A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Lord, we are very grateful Fún ọjọ́ kìíní ọ̀sẹ̀ tó dé bá wa láyọ̀ àti àlàáfíà. for the first day of the week. A pinnu pé à ń bọ̀ wá jọ́sìn. We decided to come and worship, Ohunkóhun ò sì dí wa lọ́wọ́. and nothing Kódà else. àgọ́ ara wa ò gbàbọ̀dè ká kó so wá mọ́lẹ̀ Even sílẹ̀. our body, they did not compromise. Ìlú ò sì dàrú. And the city is also at peace. Atẹ́gùn ayé ò ṣọwọ́ òdì sí wa. Neither is there any strange move of the world. Àfọlá àti ògo àti ìyìn fún We orúkọ mímọ́ give you ni. glory, honor. Àpáta ayérayé adúpẹ́ o. Eternal rock of ages, we are grateful Bí ara wa balẹ̀ níwájú yín láàárọ̀ yìí. that our heart is settled. Wọ́n in your lọ́rùn ẹ̀mí presence. mímọ́ wàá bá a kọ́ wọlé nínú. Let Holy Spirit accompany us. Ó ti kó wa jọ, ó ti mínísítà fún wa nínú ọ̀rọ̀ orin. You gathered us and you ministered to us through the word Kódà of the Son. ẹ̀mí ìfẹ́ ni pé ká máa gbọ́ orin lọ ní. In fact, it looks as if we should continue. Bíi pé ká tiẹ̀ kọ́ kúkú sí ọ̀run ká máa lọ lé As lónìí. if the heaven should be open and we should go today. Orí àárín ìṣídẹ̀ẹ̀dẹ̀ àárín wàhálà là ń gbé. Because we are here in the midst of challenges. Ó ní àwọn olùfẹ́ tó kọjá lọ ó là á pàdé. He says we're going to meet the loved one that passed. Tí a bá ti rántí eléyìí ayọ̀ máa ń gbọ́kàn wa. That anytime we remember these, joy fills our hearts. Pé wọ́n Jésù ti ṣílẹ̀kùn lé. That you, the Lord Jesus, Bó o opened ṣètò bí tá a máa the dé. door for us and have made preparation for us over there. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí à ń lọ inú ìwé mímọ́ láàárọ̀ yìí? Therefore, once more we go into your word this morning. Jẹ́ ká gbọ́. Lord, to hear. Jẹ́ ó yé wa. Understanding. Jẹ́ ó mú èso jáde. And let it be fruit. Ògo yóò jẹ́ tiyín. And glory shall be yours. Ìbùkún yóò jẹ́ tiwa. Blessings shall be ours. Ní orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name, I pray. Ẹ jẹ́ á jókòó. Let us be seated, please. My title is taken, I'm using the New Living Translation of the English Bible. Àkọ́rí ẹ̀kọ́ tòní a mú láti inú ẹ̀dá bíbélì. All other translations say the same thing, but I only choose my Gbogbo language. àwọn ẹ̀dá bíbélì yòókù náà ló sọ kankan náà ṣùgbọ́n I'm mo using Genesis chapter 45, a máa wọnú ìwé Genesis orí karùndínní and I'm àádọ́ta. selecting verse 5 A máa wọ and verse 7, karùn-ún ẹsẹ̀ keje. and I title it, Àkọ́rí ẹ̀kọ́ tòní tẹ̀ ní Don't be upset. ẹ má jẹ́ kí inú yín bàjẹ́. I repeat, don't be upset, Ẹ má jẹ́ kí inú yín bàjẹ́. and don't be angry with yourself. Ẹ má dẹ̀ bínú sí ara yín. God has sent me ahead. Ọlọ́run ti rán mi ṣáájú yín. I repeat, Mo tún ti sọ, don't be upset. ẹ má jẹ́ kí inú yín bàjẹ́. Don't be angry with yourself. Ẹ má bínú sí ara yín. God has sent Ọlọ́run me ahead. ti rán mi ṣáájú yín. I have 5 points, and I will be taking one today. Mo ní kókó márùn-ún ṣùgbọ́n ẹyọ kan níbẹ̀ ni màá dọ́wọ́lé One. lónìí. Kókó Come to me immediately. ẹ máa bọ̀ lọ́dọ̀ mi ní kankan. One, come to me Kókó immediately. àkọ́kọ́ ni pé ẹ máa bọ̀ lọ́dọ̀ mi ní kankan. 2, Kókó kejì, your change has started ìyípadà yín ti with bẹ̀rẹ̀ a new garment and a new status. pẹ̀lú aṣọ tuntun àti ipò tuntun. Your change has started Ìyípadà yín ti dé with a new garment and a new status. pẹ̀lú aṣọ tuntun àti ipò tuntun. 3, Kókó kẹta, I will take care of you. yóò bójútó yín, You will not starve. ebi kì yóò pa yín. I will take care of you. Yóò bójútó yín, You will not starve. ebi kì yóò pa yín. 4, Kókó kẹrin, you will live near me ẹ gbé ní ẹ̀bá mi. and will have the best of the land. Ẹ ní ilẹ̀ tí ó dára jù ní ilẹ̀ You will náà. have the best out of the land. Ibi tó dára jù nínú ilẹ̀ náà la ó fi fún yín. Ohun tó dára jù nínú ilẹ̀ yẹn yóò jẹ́ tiyín. Àmín. Ẹ̀bá ọ̀dọ̀ mi lẹ̀ ẹ́ jókòó sí. Ohun tó dára jù lórí ilẹ̀ yóò jẹ́ tiyín. And the best of the land shall be yours. 5,
Kókó karùn-ún. At last, it is good news for you. Lákòótán ó jẹ́ ìròyìn ayọ̀ sí yín. Ìròyìn ayọ̀ máa dé bá yín. Amen. Lékè gbogbo rẹ̀, ó dẹ̀ máa gbọ́ ìròyìn ayọ̀ o. Amen. Good news will come your way. Lékè gbogbo rẹ̀, Above all, bó ṣe le tó yìí, despite ó all, dẹ̀ máa gbọ́ ìròyìn ayọ̀ o. good news will come your way. Kókó márùn-ún yẹn la máa gbé yẹ̀ wò. So we're going to consider all those 5 points. Ẹyọkan nínú ẹ̀ ni a ó wò láàárọ̀ yìí. We'll look at only one of these points. Ìgbà tá a bá ń kà á, ẹ mọ ibi tí mo ti mú ìtàn yẹn. As we read, you understand better where I Ọ̀rọ̀ àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. and you understand those who are Tí involved. Ọlọ́run fi ṣe àpẹẹrẹ bí a ṣe máa rí lọ́dọ̀ Jésù As Olùgbàlà. example, how we are to Jesus Christ. Ẹ bá ka Bíbélì yẹn tó bá wà lọ́wọ́ yín tí ò bá sí ẹ̀lò New King James Version That translation you may read or and Amplified Bible Translation tí ẹ bá ní New Living Translation you may lọ́wọ́. read all those Ṣùgbọ́n translations. bẹ̀ mo ti yọ àwọn èdè tí mo lò yẹn. Ẹ sáré bá a kà You may ká tó máa lo Yorùbá. before we start But reading. now, But now, do not therefore be grieved. do not Therefore be grieved. be grieved. Má jẹ́ kẹ́nu ẹ̀ bàjẹ́, má jẹ́ kọ́kàn ẹ̀ dàrú. Má jẹ́ kẹ́nu ẹ̀ bàjẹ́, Don't má jẹ́ kọ́kàn ẹ̀ dàrú. be Má jẹ́ kíkú ẹ̀ pò pọ̀. destabilized by enemies Má jẹ́ kó rí ẹ̀ gbóná. and don't get, Má jẹ́ kí fúnpá ẹ̀ ga. IPP unnecessarily. You are reading the Bible. But now, do not therefore be grieved or angry with yourselves. Mọ̀mọ̀ bínú síra rẹ o, mọ̀mọ̀ bára rẹ jà o. Mọ̀mọ̀ ṣe pèlè rẹ lórí o. Don't cause yourself. Mọ̀mọ̀ bára rẹ jà o. Don't fight with Mọ̀mọ̀ kanú yourself. síra rẹ o. Don't Má ṣe pèlè rẹ lórí o. with yourself, nor curse Tó ń yourself. ṣẹlẹ̀ yìí, What is happening? má jẹ́ kó rí ẹ̀ gbóná o. Don't allow it to get you Má jẹ́ kíkú ẹ̀ pò pọ̀ o. having high blood pressure or whatever. Má dẹ̀ ṣe pèlè rẹ lórí mọ́ sọ pé ayé ẹ̀ dàrú o, mọ́ sọ pé tí ẹ ti tán láyé o. Don't curse yourself, nor say Má evil sọ̀rọ̀ will kúkú lórí do. ara rẹ o. Don't make strange pronouncement on yourself. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí o. I'm speaking to you. Ìdí wo lo fi gbúdọ̀ jẹ́ bẹ́ẹ̀? Why shouldn't you do so? Ọlọ́run ti rán ẹnìkan ṣáájú. It is because God has sent somebody ahead of you. Parí Bíbélì tó ń ka arákùnrin ẹsẹ̀ ìkeje. And don't be Verse angry 7. with yourself for selling me to this place. Ṣé o? Don't be angry for yourself for selling me to this place. Ó ní Ọlọ́run ló rán òun síwájú. It was God who sent me here ahead of you to Bẹ́ẹ̀. preserve your lives. Káyé ẹ lè tò. It is Káyé ẹ lè nítumọ̀. God has sent me ahead to organize your Káyé ẹ lè life. nítumọ̀. That your life may have meaning. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ọ yìí. Whatever is happening to Má you, jẹ́ kíkú ẹ pò pọ̀. never allow it to Má jẹ́ kó rí ẹ destabilize gbóná. you, neither make you get Má jẹ́ kí pupa ẹ worried, ga lójijì. nor allow your high blood pressure to shoot. Má bínú síra rẹ̀. Don't be angry with Má sọ pé yourself. òṣì lè yà. Don't say you miss it by coming to that family Má where you sọ pé found òṣàyé yourself. wà. Don't say you miss it by coming into the Má sọ world. pé òṣì lù yà sí. Don't say you miss it by coming to Má the sọ pé town. òṣìṣẹ́ yàn. Don't say you are Kí missing tó it bá by the bára kind rẹ̀ of bá job ti you di find ọkọ̀ má yourself sọ doing. pé òṣì ọkọ̀ fẹ́ má ṣe pèlè ẹ Don't say you lórí. made a mistake marrying your Ọlọ́run husband. lè tó fáyé ẹ bó ṣe wà God, you have a plan for your life. Ọlọ́run ti rán ẹnìkan ṣáájú. God has sent somebody ahead. Tó o bá ti ṣe pèlè ẹ lórí èpè àmọ́wọ́. If you curse yourself, so be Bó it. o gbọ́kàn jẹ́ kó o bẹ̀rẹ̀ sí bá ẹ̀sùn bára rẹ̀ jà. If you sorrow Nígbà kankan ò tẹ̀ ní nìkan tó kàn fẹ́ rí. nervous that you cannot sleep, you're not going to be able to hear anything God has got to show you. Kí ló mẹ́kọ̀ọ́ ìjáde? Why this message? Àwọn arákùnrin Joseph wọn ò mọ nǹkan kan. Ebi ń pa gbogbo ìlú You know. ni wọ́n wó oúnjẹ lọ sílẹ̀ Egypt. Joseph's sibling, because of the famine in the land, they have to go to the land of Egypt seeking for food. Lójijì ni wọ́n bẹ́ nìkan níbẹ̀ tó jẹ́ baálé ìlú náà. Suddenly, they met somebody, the prime minister of the Wọ́n ò sì land, mọ̀ pé arákùnrin wọn ni. and they never knew it was their brother. Ibẹ̀ ni wọ́n ti lọ ń ro oúnjẹ. They went there to buy Wọ́n ò sì food, mọ̀ pé bàbá kan ló jọjọ bí wọn. and they never knew that they were born by the same Wọ́n ò father. mọ̀ pé kan ṣoṣo ni wọ́n. They never knew they were one. Kódà
wọn ò mọ ipò tó wà wọ́n kẹsà àbá gẹ́gẹ́ bí baálẹ̀. They Wọn ò didn't tiẹ̀ mọ know bẹ́ẹ̀. where it's coming from. All the news, the governor in the land, governor general of the land. Mi ò ní pàtàn bí wọ́n ṣe ń ráre tó ń lọ. I'm not going to give you the storyline of all their wanderings and all their, Lójijì. but the key thing this Ni morning wọ́n is dédé mọ̀ that ẹ́ suddenly kò tí ì yé wọn gan ó dàbí àlá. they just got to know it's Joseph, but they could not just Nígbà tí Joseph dúró níwájú wọn báyìí pé figure it out. èmi ni Joseph. When he made declaration before them that I am Joseph, they cannot just figure Ó it out. dàbí ìnà. It looks like it's somebody telling them Ó dàbí pé ṣé ni wọ́n ń tàn. tales, and it's not Pé èmi ni it's not Joseph. easy. That I am Joseph. Ṣé ẹ̀rí tàtà ń kà yìí? You know the story? Ìtàn yìí máa nímúṣẹ nígbà tí Jésù bá padà dé sí Ísírẹ́lì. It will be people when Jesus returned to Tún tá a ṣàkóso Israel. rí tẹ́lẹ̀ yìí gan-an. This very Bó ṣe máa rí story. nìyẹn. That is how Bí it's going to Jésù look ṣe máa that jáde day. nígbà tó bá padà dé lẹ́ẹ̀kejì. That was how, that is how Jesus going to appear when he returned the Tó second bá fẹ́ time. bẹ̀rẹ̀ ìjọba lọ́dọ̀ wọn. When he's to start the new Pé kingdom. èmi ni Mèsáyà yín. When he announced them that Èmi I ni am Jésù tí ẹ the lẹ́gbẹ̀ẹ́ kò tí ẹ kàn mọ́. I am the Jesus you crucified, you stoned the other time, and you nailed to the cross. Wọ́n á máa wo báyìí. They would be Kò lè yé wọn looking mọ́. at him in horror. Bẹ́ẹ̀ lẹ̀kọ́ yà á jáde pé ẹ má jẹ́ kọ́kàn yín dàrú. It's then Má that bànú this jẹ́ teaching mọ́. will come up whereby Ire Jesus yín will have dé. punished them that relax, Ire yín ti dẹ̀. your blessings and stand. Pété la rán mi ṣáájú That yín. I am sent Arán mi kí n lọ ahead jìyà. of you. I was sent to Arán mi suffer. kí n lọ kú. I was sent to Mo ti die. ṣáájú. I've Mo gone ṣáájú. ahead. I've gone Mo ahead. ṣáájú. I've gone ahead. Mo ti gbé ibi yín lọ. I've Mo taken ti your rú people ìgbà away. yín lọ. I've taken away Ẹ ò ní láre mọ́. blessing. You Ẹ ò will ní not sọkún mọ́. again. You Ara will mi not ni yín cry lọ. again. You will Mo not ti be gbẹ́rù yín lọ. again. I've carried Mo ti away gbé your ìdájọ́ burden. yín lọ. I've Mo ti carried gbé away your ibi yín judgment. lọ. I've carried away all your gifts. Níjọ́ kan ni Jésù máa dúró lórí ilẹ̀ One ẹ̀rọ day Jesus will stand on the land in the land of Israel. kò ń ṣe pẹ́rù ń bà mí o. I am not afraid, Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ yìí mo ti ronú lé lórí pé but this week I mi ò still yẹ kọ́ niyẹn tó lọ́nà méjì. meditated on it Pẹ́sẹ̀ ní yóò pẹ́ máa o. that this thing is not going to be Alàgbà tó ń long. ṣẹ̀kọ́ 70 years. You know, one of our elders was talking about this 70 Bẹ́ẹ̀ àmẹ́tẹ̀ làgbà years, níjẹta. and then it came upon me Trump lédè ànáǹsì pé 3 days ago when Trump March. announced that by March, May that by mo ti gbàgbé May, déètì yẹn. Pé ọjọ́ gangan I can't remember the precise date, but tó bá the, ti pé tó máa pé 70 years. that when it is Wọ́n ti fi àìsàn exactly as independent. 70 years Lord, Israel is declared an independent Amẹ́ríkà nation fún àlọ́ rí sí that Jerusalem. is taking the flag of Wọ́n America bẹ̀ máa to bẹ̀rẹ̀ Jerusalem. wọ́n máa bẹ̀rẹ̀ America Embassy ní Jerusalem. And the consulate office will be there in Jerusalem. Déètì díẹ̀ ló wà láàrin ìgbà tí wọ́n dìklíà yẹn àti déètì tí wọ́n bẹ̀rẹ̀ sí lé èèyàn kúrò. So àwọn Palestinian náà máa celebrate 70 years. It's Tí just wọ́n lé wọn kúrò pé little onílẹ̀ ń bọ̀ between onílẹ̀ that bọ̀ date ẹ̀kẹ́rù yẹn. when and the date when they were Àwọn chased náà- out that okay the landlord Déètì yẹn á is papọ̀. on the way and it's like a close date. Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà yẹn kò dẹ́sùn tó máa ṣẹlẹ̀. didn't know what will happen that day. But I Èyí don't tó think ṣe that bẹ́ẹ̀ ni will pẹ̀lú máa be dàrú ni. anything dangerous. Ó ní déètì yẹn lòun máa establish Trump embassy. said the consulate office Olú will ajẹ́ move pé to Jerusalem 70 years that gẹ́rẹ́. 70th year. 70 years náà wọ́n lò nílẹ̀ ìgbèkùn. And we just have to Máa kà á speak lọ́wọ́ pọ̀ together. bẹ́ẹ̀ ni wípé Father, it was 70 years in captivity that Israel 70 spent. years tí wọ́n ti It was tí wọ́n 70. declare pé that was 1948. It was 1948 when it was So ọmọ the declaration 1948 tó bá was- wà bí tó bá gbàgbé déètì yẹn. If you are 1948 and you remember you forgotten your day of birth, Ọdún 70 o. you were announcing to you that you'll be 70 this year. You are already 70. Olóòdà lọ́dún yìí o. So young boys, you are still young. Well, I declare you, I would say you're still a young boy, so to speak. Shout Young boy at hallelujah. 17. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. So lọ́jọ́ òun láwọn aṣọ ìpòṣe máa tó láàrin wọn náà. So some day is just going to stand in Ṣé the o tó midst. gbogbo táǹkà yìí ń ṣe bí erémọdé lójú wa? All these things we reading Ó look like dàbí erémọdé a báyìí. joke. Àwọn So kan to wo Trump wẹ́ni pé ìgárá èèyàn kan wẹ́ni pé some kẹ́nìkan look at kẹ́nìkan. Trump as somebody who is just not cowed or Òjíṣẹ́ whatever. Ọlọ́run tó wà fún lọ́jọ́ inauguration ẹ̀ ó lẹ́ni tó ń bọ̀ yìí o. But I remember the minister of God that preached on the day of his inauguration that Ó lẹ́ni tó ń bọ̀ yìí o.
That is, Jonathan Marcus àbí kankan náà korúkọ ẹ̀. that's the name of the minister. Ó ní ẹni tó ń bọ̀ yìí That o. this very person Ó is ní kò becoming ní the gbà láwo. president that is not Kò mọ the Ọlọ́run o. He didn't know Ó God. ní ó ń ṣiṣẹ́ ó ní iṣẹ́ Kírísì ló máa ṣe o. It's going to be the mission of Cyrus. Ó ló máa náwó sí Ísírẹ́lì o. That is going to point to Ó ní gbogbo Israel. ibi tí wọ́n ti ba àgbàgbọ́ jẹ́dé láàrin wọn ó ló máa túnṣe o. And all the way they Gbogbo mọ̀nàmọ́ná tó mishandle kó the tí wọ́n Christians in America and USA is going to ló ti ń gbà turn kúrò ó ń things gbà kúrò around, ní and is already US doing that at the moment. ó dẹ̀ ti nàka síbẹ̀. Gbogbo ayé ń ké And pé it's already pointing olùbẹ́ẹ̀dẹ̀ gbogbo ayé òun ló ti in burú the jù way láyé. of Israel. He is not bothered. Òun lè lèṣù tó burú jù láyé. They call him all sorts of names. He is not bothered. Kẹ́nẹ́ kan ni mo rí ni pé ó dàbí pé It's one thing. lójú mi ni o ó dàbí pé It appears to me. ó ń ṣe àwọn kẹ́nẹ́ kan tó máa mú gbébọ̀ Jésù ó ń tẹ̀lé ó dàbí ni fóun Ọlọ́run náà kó wá sí àkẹ́nẹ́ kan sent by lẹ̀ God to á start ṣe the bí coming of àtọ́kọ̀ tiẹ̀ Christ. lọ. He will do his own and then leave the throne, but it's Kí ló in the kàn wọ́n? ground. Kí ló kàn mí láàárọ̀ yìí? How does it relate to you and her? Jésù ti wá. Jesus has come. Àwọn ló lé Jésù lọ sínú ìyà. They chase him into Kí suffering. ni wọ́n ní wọ́n ṣe? So ọjọ́ ire tí wọ́n ń bọ̀. You know, the day of their blessing is coming. Ẹ o, ọ̀dọ̀ wa náà lé sí gbọ́ Bíbélì. Understand that they chase Jesus to us. Wọ́n tà Jethro. sí Egypt. Bó ni wọ́n tà sí? He was Ilẹ̀ sold Ámù. to Egypt. Wọ́n ti lé the Jésù land sí of wa. Ham. Wọ́n sọ̀rọ̀ ẹnu. Jesus Wọ́n léèrè sí wa. has Kí mo ní wọ́n ṣe? been that which Mo ní wọ́n ṣe sí wa. Wọ́n léèrè sí wa. and they chased at us. Egypt ti ń gbádùn Joseph nígbà tí Israẹli ń jìyà. Egypt Fún ọjọ́ ayọ̀ tèmi rẹ̀ sọ́dọ̀ ìfúnra rẹ̀ àwẹ̀. enjoying to see why Israel was suffering. Ṣé lórí ẹsẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Wọ́n ti lé ire sí wa, wọ́n lé Jésù sí wa. Jesus has been chased to us. Hallelujah. Jésù ni mo gba àdúrà. Jesus name I Lóko díẹ̀. You may be seated for a Gbogbo while. ìgbà Every time ni wọ́n máa ń lé Jésù sí wa. they do chase Jesus to Ìgbà us. tí Jésù ọ̀hún gan dé. Even when Wọ́n that bí lọ́mọdé Jesus kékeré jòdòló. came and when he was Ọba young, kan jẹ níbẹ̀ ó ní kó lù as pa. a baby, a Wọ́n king tún lé sí was wa. on the throne and Wọ́n wanted ní to wọ́n kill him. gbé lọ He wanted to Egypt. kill him and he was chased to Kí Egypt. Bíbélì kò lè ṣe wípé The ibi Bible- láti máa tọ́mọ And mẹ́rin it's the dàgbà. tree that says, out of Egypt I raised my Tó kò sí son. ọ̀nà kó má dà fún mi. So I must pursue about Ṣé all kí this. Jésù má ṣe mí lóore? Nothing can stop Jesus Ṣé from kí Jésù blessing. má bu ayé mi ṣe? Nothing can stop Jesus from transforming Torí my life. àkọọ́lẹ̀ ń ṣe mọ́ mi lára. Because what has been documented is to be fulfilled and is being fulfilled in my life. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa ni a gba àdúrà. Ṣé nínú ìyà tí Joseph lọ jẹ? You know, in the suffering of Inú ìyà Jesus, tó jẹ yẹn, ẹsẹ̀ ní ayé Egypt ti dá. it was what Kò transformed gbàgbé Ísírẹ́lì. the land of Egypt for Inú about ìyà rẹ̀, Israel. It ìgbà tó was ṣe máa dìde. in Christ's suffering that you Èmi á rise. dìde tó o bá dìde, èmi á dìde. I will rise. Mo tiẹ̀ ti dìde mi ò ní ṣubú wá. I am risen already and never to fall. Ah! Amen. Amen. Ó gbọ́ Fáráò ni. Don't you hear Nígbà tó Pharaoh? lálàá kò mọ̀ túmọ̀ àlá. He had a dream. He didn't Fáráò understand. ní ṣé àtúnlé rẹ̀ lómìn? Pharaoh declared, Eléyìí is there any other person that is discreet-minded as tó máa gbọ̀nyà wá dànù. that can take away Èmi all ọgbọ́n bí that eléyìí suffering? That's so ọ̀yà máa bọ̀. wise. Gbọ̀nyà wá dà. Pharaoh Gbọ̀nyà wá said, dànù. "Come and take away Lórí our ẹsẹ̀ rẹ̀ wípé history." Jésù máa bọ̀ nínú ayé mi. Now Gbọ̀nyà declare wá on your feet dànù. that Jesus Máa bọ̀ nínú come ayé into mi. my life. Ìwọ nìkan ló ní Take ìdáhùn. away my misery. Ìwọ nìkan ló ní ìdáhùn sí You ọ̀rọ̀ mi. have the Ìwọ answer. nìkan ló ní ìdáhùn sí You ètò ayé have mi. the answer to my Ẹni life. tó lè gbọ̀nyà mí nù. Lord Kò sẹ́ni tó Jesus, lè ṣètò ayé mi bí kò ṣe wọ́n nìkan ṣoṣo. you alone can sort my life. Ìwọ nìkan ló ní ìdáhùn sí. You alone have the answer. Ọwọ́ rẹ nìkan ní ìdáhùn wà. The answer is Oh, in the your Lord. Only you have the key. Ní orúkọ Jésù Kristì,
Olúwa wa ni a gbàdúrà. In the name of Jesus we pray. Jẹ́ kí n túbọ̀ fi kókó kan tọ́ àkòrí yẹn gún kí n tó Another tẹ̀síwájú. point to be added to that. Gbogbo tó wù kó máa là kọjá báyìí. Whatever you're going through Tó ti ń bá ọ bọ̀ ǹjọ́ tàn ti bí ọ. that's been accompanying you from your birth, Ó wá yí ọ báyìí pé Ọlọ́run ti rán ẹnìkan ṣáájú. understand now that God has sent somebody, Ẹni tá a rán ṣáájú òun bí a ṣe rán ẹnìkan ṣáájú Ísírẹ́lì. and that person is just like Because somebody who was that's sent the ahead of the Táwọn ẹgbẹ́ Israelites. gbogbo wọn ń jìyà. When Joseph Ẹnìkan ti was, ṣáájú wọn ò dẹ̀ mọ́. was ahead while others were Ó wá yọ suffering, fún wọn ní ẹ̀fọ́ kàn yín and balẹ̀. I appeared before them and Wọ́n ní assured kí n them, sọ fún yín pé ẹ̀fọ́ kàn yín and balẹ̀. I'm equally sent to Má assure bànújẹ́. you to be, the Má Lord sunkún mọ́. to have showing confidence in God and Má ṣe don't pèlè cry ayé lórí. again, don't curse Má bàlá rẹ̀ yourself, jà. don't fight Tí wọ́n bí bá yourself, ìyàwó ẹ̀ jà. stop fighting your wife. Mo ní kó o má ṣe. I am saying that you stop fighting your wife. Má bọ́ ọkọ rẹ̀ jà mọ́. Don't fight your husband. Gbogbo ẹ̀ kàn lé kankan má You bọ́ know, ọkọ rẹ̀ jà. everything so far, Ó ṣe but pèlè do mọ́ not rẹ̀ lórí fight mọ́. your husband, do not curse your children. Ọlọ́run ti rán ẹnìkan ṣáájú. God has sent somebody ahead. Mo lọ́lọ́run ti ṣe. What have I just said now? God has sent somebody. So òun retí ẹ. He's waiting for you, Òun retí ẹ. waiting for you. Fún àkọ́kọ́ tí mo fẹ́ lónìí yẹn pé. That's the first Tètè point. gbéra káká kó máa bọ̀ lọ́dọ̀. Rise and come to him quickly. Ẹnìkan ló ń kọ̀wé kan àbáyàrọ̀ ìmúkábà náà ní ti ẹ̀rìn tí. Somebody wrote, and maybe yesterday or whatever, Ó reading ní ìgbà tí that kọ́pù kan márì. when a couple Ó got ní táwọn married, kọ́pù yẹn bá ti ń lọ nù mọ́tò. that when they are in a Ó ní vehicle, ìyàwó á jókòó ti ọkọ. that the wife will Mọ́tò jẹ́ pé will téèyàn bá ń wò wọ́n. by the Wọ́n á rò husband, pé ẹyọ ẹnìkan And olórí méjì you ló will lọ. think is only one person having two heirs. Ìyàwó á lẹ̀ mọ́ tó jẹ́ pé That the wàá ká wife máa wo orí èèyàn méjì ò And nílé you'll be so ìyàtọ̀ láàárín àwọn méjèèjì. close to the husband that you think is only one Wọ́n dẹ̀ person, ṣe yẹn fún ọgọ́rọ̀ ọdún. and that they did that for many years. Ìgbà tó yá tí wọ́n tó bí 20-something years. After 20-something years into Ìyàwó wa ń the jókòó marriage, sọ́tọ̀. the wife now sitting apart. Wọ́n á di ọjọ́ kan wọ́n ní wọ́n lọ nù mọ́tò. So Sunday they were in a Ìyàwó wa vehicle. sọ pé The wife now said, ìwọ ọkọ mi. "My Bí wọ́n rántí husband, pé ìgbà kan wà tó jẹ́ pé can you still ṣe la máa ń remember jókòó tó jẹ́ pé olórí méjì náà máa ń sọ wá. sometimes ago Ẹgbẹ́ that nìkan olórí people méjì. used to call us one person having two heirs?" Ọkọ náà wá dáhùn pé And the husband responded, ọ̀nì that, tí ò kú òun bí mo jókòó sí ìwọ ló lọ. that I remain where I normally sit Kì í with ṣèmi you, ló lọ. that Ìkúkú ṣèmi ló drifted kéwì mo away. lọ. It wasn't me that left. Olùkọ́ náà wá ń ṣàlàyé wípé And the teacher now explained pé Ọlọ́run jókòó síbi tó wà. that God sits Bí àwa where lórin he lọ. has ever been. It's we Àbí ta lórin lọ nínú that wa. drifted. Pé bàbá dúró bẹ̀ ọkọ jókòó We call sáyé. that it was we human that Báyìí left ìyàwó the ló ti yí garden. ipò The padà. husband remain where he is. Ìyẹn ni The pé only one that àwa moves. ló yí ipò padà. It's only we that change. Tètè máa bọ̀ ní àyè rẹ lọ́dọ̀ Now the bàbá. time is come to your place as Come the up father. immediately. Ẹ tètè jáde kankan. Come up immediately to where I Ẹ am. tètè wá síbi tí mo wà. Àkórí wa àárọ̀ ẹ̀ nìyẹn. That is our point this morning. Genesis chapter 45, verse 9. Verse 9. Verse Ẹ yára 9. kí ẹ sì gòkè tọ̀ bàbá mi lọ. Yára. Quick. Arise. Yára. Verse Arise 9. quickly. Yes. Ẹ yára kí ẹ sì gòkè tọ̀ bàbá mi lọ. Kí ẹ sì wí fún un pé Yes. báyìí ni Jósẹ́fù ọmọ rẹ̀ wí pé Ọlọ́run fi mí jẹ olúwa gbogbo Egypt. Sọ̀kalẹ̀ tọ̀ mí wá. Ibi tí mo fẹ́ lò nìyẹn. Má sì ṣe dúró. Máa bọ̀. See, Má and go dúró. to my father, don't Mo lọ wait. lọ́dọ̀ Do not Má delay. dúró. Don't Máa bọ̀ delay. lọ́dọ̀ mi kíákíá. Carry Má not dúró. come to me Máa quickly. bọ̀. Come quickly. Ibi tọ́lọ́run ti ṣètò fún ọ rèé. This is where they have preparation for you nowhere else. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Ẹ kí hallelujah. Yeah. Ẹ faradà díẹ̀ wọ́n á yí iná padà. Bear with us, they're going to change the line. Ìjọba very soon. dàbẹ̀ ni pé àwọn ìjọba ti múnú. Máa bọ̀ bá yẹn kíákíá. Come quickly. It's Ibi now. tẹ́ tó wà rèé. This is where the plan is. Fún nǹkan tí Jésù wá jẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́ fún wa. That's the message Jesus has come to deliver. Pé níbikíbi tẹ́lẹ̀ kankan yín ti forí ṣáko lọ. That wherever any of Ẹ you máa bọ̀. are straight, come home. Ọlọ́run ti fi mí jẹ olúwa. I am now the Lord.
lẹ́yìn ìgbà tó ti jíǹde kó òun òkú. After Ó he jẹ́ rose olúwa àti from ọba. the dead, he Ó ti became jẹ́ olórí. Ó ti di aláṣẹ lórí ohun a gbogbo. Lord. Is now Nítorí náà tètè máa bọ̀. the head over everything. Therefore, come quickly. Máa sáré bọ̀ kíákíá. Come quickly. Ẹ má gbàgbé. Nígbà tó wà níbí nínú ara, Recall that when he was in the flesh, ó ṣe ìfilọ̀ kan he made an announcement nínú Matthew in the book of Matthew, orí ìkọkànlá. chapter 11. Bóyá Amplified Bible Translation á help mi. Ẹ máa ka òyìnbó ẹ̀ máa sọ Yorùbá. Ẹsẹ̀ 28. Matthew 11:28. Kàlákàyé. Ẹ má Amplified kàn Bible, please. ẹ kàlákàyé. Let's read in a way that Láti people fi can èdè yẹn understand. pé ọ̀dọ̀ rẹ̀ nìkan ló ti máa dáa fún To ọ. confirm that it only in Christ Ẹni tó mọ that Bíbélì, you can prosper. Tí Ísírẹ́lì àti gbogbo àwọn ọmọ rẹ̀ tí wọ́n bá gòkè lọ sí ọ̀dọ̀ Joseph Egypt, ǹjẹ́ ayé wọn máa létò? Israel and the children face, would they ever make Bẹ́ẹ̀ it? ni onímọ̀ náà fi sílẹ̀. No. If they ignore his message, Ṣé a kàn wó? that Ṣé káwọn máa bọ̀ níbẹ̀ yẹn ní why kẹ́kọ̀ọ́? should we? Why Ṣé should lè we? wàá máa Why fún wa should we lóúnjẹ ń go? bì Can't yìí? they be giving us the food in Israel? Ṣé kò lè ṣoore fún wa níbí Why yìí? can't they send the food to the land Kó of fọ̀ Canaan ǹdọ́hùn. and good and stay in Kó Egypt? fọ̀ ǹdọ́hùn. Let him stay away with him in his Egypt. Ayé wọn á wó. Definitely their life Torí would Joseph ò ní kúrò have níbi iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni. been scattered or crushed because Kò ní kúrò mbẹ́. Jesus will not leave. Kò ní kúrò níbi iṣẹ́ His ìránṣẹ́ rẹ̀. ministry will remain there Kódà in Egypt. láti fi hàn yín pé kò kúrò níbi iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. If Kò you kúrò can- ní ilẹ̀ yẹn ẹ lè gbọ́ pé lẹ́yìn ìgbà tó lọ sìnkú bàbá ẹ̀ nílé kó tó padà lọ ọbẹ̀ lọ He kọ́lé stopped the sọ̀hún. ministry. You never heard that he returned to Tàbó Egypt lọ ra after àgbẹ̀fẹ̀ burial sọ̀hún. to go and buy land and build Ibi anything. tí No. iṣẹ́ ìránṣẹ́ yẹn ló kú sí. He Kò padà died lọ ọbẹ̀. serving in Ìgbà tó lọ ló ministry. ẹ̀jẹ̀ fún fún ọ wípé It was when he was Ibi died òṣèlé that Olúwa máa he bẹ̀ yín wò ní gave them tòótọ́. instruction that you be visited. And Ibi when òṣèlé. God visited you, you should Pé nítorí náà tẹ́ bá ń lọ níbi ẹgbẹ́ egungun mi lọ́wọ́. you should take along my bones. So o gbọ́dọ̀ lo ayé ẹ níbi dáadáa. Therefore, you should Ibi òṣèlé. spend your life Ibi òṣèlé. dutifully, even though it's not over. Ìgbà yẹn ló máa débi àjíǹde. It is when you serve dutifully you will get to the Bẹ́ẹ̀ place of kókó mi ni pé tí resurrection. wọ́n bá kọ̀ lọ́jọ́ yẹn tán bá tẹ̀lé Joseph. Now, imagine if they Wàhálà refused that rẹ̀ day to follow Joseph, they would have Ẹ ní láti kú wondered. lórúkọ Jésù. Mystery, may you not live So- in mystery in Jesus' name. Ẹ máa bọ̀ lọ́dọ̀ mi kẹ́kẹ́. If now and come unto me. Mátíù orí ìkọkànlá. Matthew 11, Ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Come to me, verse 28. Máa bọ̀ lọ́dọ̀ mi. all you who labor Gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́. and Tẹ́ ń ṣiṣẹ́ àtijẹ́. and Tẹ́ ń ṣe wàhálà. Tí ẹ̀ ń làágùn bẹ́ẹ̀ ṣe máa All dán. of you sweating to get to heaven to Tí ẹ̀ ń làágùn láti borí wàhálà. sweating and Tí ẹ̀ ń laboring ṣe làálàá láti borí ìṣòro to ayé. overcome challenges of the world. Tí ẹ̀ ṣáà ń làágùn pé And you ó ṣá lè dá. learning so that things Ẹ bára can ní be láàrin well. wàhálà ni. You found yourself Ẹ in tẹ̀ the wọ́n ọ̀nà challenges àbáyọ. and looking for a way Gbogbo ẹ̀sìn out. bẹ́ẹ̀ tẹ́ ń làágùn láti wá ọ̀nà People àbáyọ. in such Tí ẹ̀ categories ṣáà ń ṣe gbogbo nǹkan pé kó lè dáa. doing everything humanly possible that things might go well with Torí you. iṣẹ́ tí wọ́n ní ká ṣe ní Genesis ó ti dìṣẹ́. Because of what they were asked to do in Genesis has become a Wọ́n ti ní kí Ádámù máa ṣiṣẹ́ kó tó dẹ́ṣẹ̀. The Bible told Adam to the, God told Adam to be working Ṣùgbọ́n iṣẹ́ yẹn ti dìṣẹ́. before fall, but Ilẹ̀ ti lé after mọ́. before things can, Jésù wá dé. and the work is in the work Gbogbo is ẹ̀yin ọmọ Ádámù tẹ́ ẹ ti ń ṣe tíṣẹ́ ti dìṣẹ́ mọ́ And lọ́wọ́. when Jesus came now, he now made pronouncement Really, that like, all you sons yes. of Adam that are laboring and are heavy laden. Tí ẹrù ń pa. and Tí àjàgà wọ̀. Tọ́rùn wọ̀. massive Tí yoke, ara ní. and he's finding it on. Ọmọbi tára ti ní ọ́ o. You know where you're finding it on. Ẹ máa bọ̀. Come unto me. Bíbélì lẹ̀ ń kà. And overburdened, and I will cause you to rest. Màá jẹ́ ká ẹ nísìnyí láàárọ̀ yìí ẹ sì My ní. prayer is in Jesus' Bíbélì lẹ̀ ń name. kà. I will ease and relieve and refresh your soul. Owó ọkàn rẹ̀ á balẹ̀. Amen. Ìnira ọkàn á kúrò. All the pains in the heart will give Ìnira way. àgọ́ ara á kúrò. All the pains in the body will give way. Màá mára tù ọ́. And you will have rest. Màá fi atẹ́gùn sí ọ. You will be refreshed, and the cool breeze of the Lord will blow on you. Màá fẹ́ tẹ́gùn dáadáa sí ọ. The cool breeze from the Lord Bíbélì will lẹ̀ ń blow kà. on you.
Take my yoke upon you. O kẹ́nìkanlẹ̀ ẹ wá ṣe. Mo lájà gàgán tí mo gbé kalẹ̀. I've got a yoke. Tẹ́ bá ti dọ́dọ̀ mi. Ẹ ní lè ṣe bí ẹ ṣe fẹ́ mọ́. To me, you wouldn't be doing things N the tó way you've been jàjàgà doing it nìyẹn. before. Ẹ bá ti sọ pé àjàgà ni nígbà máa rántí ewúrẹ́ alágolo lẹ́nu. We say a yoke, always remember. I mean that those are good that people. Ewúrẹ́ yóò ní ṣe bó ṣe fẹ́ mọ́. You know, Ní preventing ṣe ṣe from eating, tó wù like yín caging mọ́. them out, so to speak. So you can do whatever you like again. Ó máa dá fún yín. But it will be well with you. Bíbélì ló ń kà. And learn of me, Ẹ wá máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. for I am gentle. Bí mo ṣe wà yẹ fara mi ṣàpẹẹrẹ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. Make me your example and Mo tutù, something. mo tutù. I Jésù ló sọ meek, bẹ́ẹ̀. I Mo am tutù. meek. Bíbélì lẹ̀ ń kà. Meek. Yes. Gbogbo ẹ̀yin tí ń ṣe làálàá tí ẹnu ìtọ́jú tí ẹ̀sìn tó tún wà lọ́rùn. Bẹ́ẹ̀ni, Èyí yóò fún yín ní bẹ́ẹ̀ni. 29. For ìdá àjàgà ní sí ọ̀rọ̀ ní Uh-huh. tí ẹ̀sìn wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. Nítorí onírẹ̀lẹ̀ àti Ọlọ́kọ̀ tútù àti onírẹ̀lẹ̀ ni mí. Máa sọ òyìnbó yẹn lọ. Yes. I am gentle and meek. Ọkàn yín yóò ṣe kí ni o yóò balẹ̀. Ara ò ní ní ọmọ lórúkọ Jésù. May you not experience affliction again. And humble, Yes. lowly in heart, Bẹ́ẹ̀ni. and you will find rest. Wàá rí ìsinmi. Wàá rí ìfọkànbalẹ̀. May you find rest. Àǹtẹ́gùn àlàáfíà fẹ́ fi ọkàn And rẹ̀. may the great breeze of the Lord blow on you. Kókó méjì péré mo fẹ́ nà sí wa láàárọ̀. 2 points before we leave. Ìpè tí a nà jáde yìí. This call stretched forth to you. Ó kó nǹkan méjì jáde, ó kó nǹkan méjì It pàtàkì has lọ́wọ́. 2 things, Gbogbo ẹ̀ ló gbọ́ 2 pọ̀. important things Ìkíní, going with it. the manifold grace of God is now available. Ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run ó ti wà nísinsìnyí. Iyebíye, àṣebúlébú, Precious oore ọ̀fẹ́ ní grace. àtòjọ́ ẹ kọ́kọ́ múlẹ̀ Egypt tí a ṣe kí Ísírẹ́lì máa bọ̀ yẹn. A ti tó oore ọ̀fẹ́ jọ. You know, Lord, Àtòjọ́ dè wọ́n. think of Egypt. You Bíbélì ló sọ understand that Lord has bẹ́ẹ̀. been Àtòjọ́ prepared dè for them. wọ́n kí tó máa yẹn ẹsẹ̀. Gracious treasures prepared for Ẹ them. rí i pé oore ọ̀fẹ́ tó farahàn yẹn kó nǹkan mẹ́ta lọ́wọ́ fún gbogbo Ísírẹ́lì tó lọ sí You Egypt. found that this grace has 3 things that it carries along. Ojú rere Kind fún ẹni tí ò lè ránra rẹ̀ lọ́wọ́. to Kí ni mo pè é? please one. Kindness to the helpless, favour to the helpless. Ó kù lọ́wọ́. Gbogbo Ísírẹ́lì tó lọ yẹn, wọn ò lè dá oúnjẹ jẹ wàhálà bá everybody, wọn ò lè dá The ara wọn Israelites that lọ́wọ́. went to Egypt Wọ́n lè dá kẹ́kẹ́ did ṣe. not help themselves. Ojú rere dé báwọn nílẹ̀ Egypt. But they found Láàárọ̀ grace. ojú rere yóò dé bá ọ lórúkọ Grace this morning, Tó o Jesus. bá tẹ wá ohun tó máa rí gbà ni mò ń kà sí If ọ. you come to the Lord, that's what you're going to receive. Ìkejì tó dé bá àwọn bá ṣe délẹ̀ Secondly, Egypt. the second thing that came on them when he got to the land of Egypt, A place of privilege. ilẹ̀ ibi àǹfààní láti fún wọn. Ibi tá a gbé àdédé gbé wọn síbi tí wọn ò lè rò pé wọ́n lè dé. They found themselves in a privileged place. A gbé wọn They débi tí were, wọn ò rò pé wọ́n lè they were dé. lifted to a privileged part of the land. A máa kà ó ẹ̀yin náà ẹni tó wá mọ̀tàn yẹn ẹ́ rí i pé bó ṣe rí fún wọn nìyẹn. Those of you that know the story, you agree with me. Wọ́n gbé wọn lọ sílẹ̀ Góṣẹ́nì. Ibi tá a rò pé wọ́n lè dé láyé láyé. They were settled in the land of Goshen. Ìkẹta, They never dream it. The For third tenants. point under that, ìpamọ́, ìgbéniró àti ààbò. Ìgbéniró, something to sustenance, sustain them throughout the something lifetime. to keep them Tọ́fù máa throughout la the àkókò yẹn já. to take them Tó máa gbé through. wọn ró lákòókò yìí. What will take them Wọ́n to dédé the bá àwọn period? níbẹ̀ lójijì. They just found themselves there suddenly. Tó máa mú lanú ayé kọjá, ó bọ́ra ẹ̀ níbẹ̀ lójijì. God will end you what will Ibi tó ò lérò, ó bọ́ra ẹ̀ níbẹ̀ lójijì. in Jesus' name. Gbogbo ohun tó ò lè dá ṣe yẹn, What you could not do yóò on ti your fi ṣe own, lórúkọ will Jésù. be possible in Jesus' name. So,
ìpè tí bàbá ń pè ọ́ tí Jésù ń pè ọ́. So the call of the Father, the ìpè call of yẹn ni a Jesus pè Ísírẹ́lì lọ sílẹ̀ Egypt. is the same call for Israelites when they went to Egypt. Títú orí ìkejì. Titus chapter 2, ẹsẹ̀ ìkọkànlá mo fẹ́ yá èdè ló verse bẹ̀rẹ̀ o. 11. Títú orí ìkejì. Titus 2, ẹsẹ̀ ìkọkànlá. verse 11. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá. nítorí orí ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà Ó farahàn. ìfarahàn. Unto all. Ìfarahàn oore ọ̀fẹ́ Ọlọ́run. The appearance of Gbogbo tó ń jẹ́ ìgbàlà. Ìgbàlà lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìgbàlà lọ́wọ́ àìsàn. from sin, Ìgbàlà lọ́wọ́ òṣì. from sickness, Ìgbàlà lọ́wọ́ ikú salvation òjijì. from poverty, Ìgbàlà lọ́wọ́ ọ̀run àgbáàdì. from death, Ìgbàlà lọ́wọ́ ibi. salvation from hell, Ìgbàlà lọ́wọ́ ìṣẹ́. salvation from Ìgbàlà lọ́wọ́ ogun àìrí. salvation Oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú kéne wá. Ìgbàlà. Ó mà ti farahàn o. Lójijì mà ní Jósẹ́fù jáde síta o. Lójijì mà ní Jésù jíde kó òwú òkú o. Lójijì ìrètí ẹ̀ yóò dé. Lójijì ọwọ́ Ọlọ́run yóò bà lé ọ. Abẹ́rẹ́ rí àwọn ọmọ Ísírẹ́lì. Can't you see the Lójijì náà ni suddenly they just asked, lójijì I am ẹ máa bọ̀. You know, suddenly they were told to Emma. come. They were told to come. Oríire tó ṣe ni pé tó bá lè gbọ́ ọ̀run fọ́lọ́run lẹ́nu The láàárọ̀. fortune that you've got is Kó wá to darapọ̀ mọ́ is for Jésù you Olúwa. to and then join Tó bá up with ti darapọ̀ Jesus mọ́. Christ. And once you join up, Ọwọ́ Ọlọ́run yóò máa bá ọ lọ. and the Lord will accompany you. Jẹ́ n fi ẹsẹ̀ díẹ̀ support ẹ̀ I pé support with some ọwọ́ Jésù ní ojúrere yìí wà. that the O ò lè dá kankan sí ọwọ́ Jésù lórí ọ̀fẹ́ yìí wà. is in the end of Jesus. Jòhánù orí ìkíní. John chapter 1. Jòhánù orí ìkíní. John chapter 1. Ẹsẹ̀ ìkẹrìnlá. Verse 11. ọ̀rọ̀ náà sì di ara Ọ̀rọ̀ náà di ara. ó sì ń bá wa gbé Jésù sọ̀kalẹ̀ láti bá wa gbé. àwa sì ń wo ògo rẹ̀ Bẹ́ẹ̀ ni. ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ bàbá wa O tí ì kà á tán. ó kún fún oore ọ̀fẹ́. Kí ló kún fún o? Oore. Kí ló kún fún o? What is it full of? Fún ibi tá a pè ọ́ sí ìlú oore ọ̀fẹ́. Ọ̀dọ̀ olóore ọ̀fẹ́ ni. And you have been called to the Ọ̀dọ̀ grace. olóore ọ̀fẹ́ ni. You have been called to the grace. Ó kún full of grace. Ó kún Is so full of wàá rí grace. tiẹ̀ gbà. Yes, it's certain that you get your own. Thank you. Kì í ṣe débù. Grace yẹn kún. Ó kún bẹ́ẹ̀. So the Tó grace bá débẹ̀ wàá rí tiẹ̀ is gbà. running over is sufficient. Ó kún fún oore ọ̀fẹ́. Full of grace. Oore ọ̀fẹ́ lórí ohun gbogbo tó bá ń ṣe ọ́. Grace upon everything happening to you. Ó kún. Full. Ojú rere láti ran èèyàn bíi tiẹ̀ lọ́wọ́ tí ò lè dára ìrànlọ́wọ́. Favor, kindness to help people like you said that are helping. Tí ò lè dára ìgbérú ayé. That cannot carry Ṣé máa gbọ́dọ̀ bẹ́ẹ̀ tàbí mẹ́ta? two example of three. Nínú Jòhánù orí ìkẹjọ. In John chapter Obìnrin kan wọ́n mú 8, nínú ẹ̀ṣẹ̀ àgbèrè. a woman caught in adultery. Wọ́n mú nínú ẹ̀ṣẹ̀ àgbèrè. She was caught in the Wọ́n mú nínú adultery. ṣíṣe pàápàá. He was caught in the very heart. Wọ́n dẹ̀ kó kùtà lọ́wọ́ pọ́tọ̀ And kú ẹ̀rẹ́. they were Pọ́tọ̀ to kú ẹ̀rẹ́. that are dead as scam. Wọ́n mú sáàárín báyìí. And she Àwọn tó stayed máa pa wọ́n kó kùtà lọ́wọ́. in the means of those carrying stones. Lójijì. Olóòtú Suddenly the gracious came. kí mo ló dé? The gracious one Kí came. mo ló dé? Suddenly the gracious one arrived. Bọ́n ṣe rí wọn ò lè dá nǹkan kan ṣe ọwọ́ ọ̀tá yóò rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. They said, "We couldn't do any harm." Tó bá ti dìde nínú ọ̀kẹ́rẹ́ náà pé mo fẹ́ tẹ̀sí Jésù á jáde báyìí. Once you Gbogbo make àwọn your mind to amúnibí rẹ̀ follow ọwọ́ Jesus, máa rọ̀ pátápátá. and those one that I guess your life, Wọn ò lè dá nǹkan ṣe lẹ́ẹ̀kan lọ́dọ̀ they Ọlọ́run. cannot achieve anything without Fún àwọn the tó fẹ́ ṣiṣẹ́ yẹn permission wọ́n of béèrè ọwọ́ God. So those that were to do it, òfin wa àkọọ́lẹ̀ wa ní ká bà from tiẹ̀ jẹ́. God, by our law, Mo bá rú we òkúlé yìí are èsì dálẹ̀ ilé ní kó pa ọ́. alive. So your family Ìdálẹ̀ wà lé wa báyìí. Àwọn òfin traditions ilé wa wà báyìí. and the cases Ó wà attached, dáadáa. consequences so many. Ó wà dáadáa. So many. Gbogbo ẹ̀ ni mo ń rú kò dẹ̀ lè hun mí.
I Over. have been breaking all those traditions and it has never affected me and can never affect me. Kò sí lédè òsì àjìdá tó And I believe there is no family that do not have all those dear wọ́n ló fi ilẹ̀ wa òfin ilẹ̀ wa sọ fún wa wípé tí a bá fi obìnrin ṣe eléyìí. that the law of our land ṣùgbọ́n told us that if you find a woman obìnrin yẹn ó bá ìmọ̀ ló bá gbàdé. Oore ọ̀fẹ́. Ìmọ̀ ló bá gbàdé. Oore found ọ̀fẹ́. Láàárọ̀ yìí máa bọ̀ lọ́dọ̀ Jésù. this money Ọ̀rọ̀ ọ̀gá gbé di ọ̀rọ̀ ayé rẹ̀. will Òfin ilẹ̀ eléjò answer ní bá ọjà. to your faith. The traditions and laws of Àkọọ́lẹ̀ the eléjò faith ní and bá ọjà. taboos will not work against you. Èsìdálẹ̀ ìlú yóò ní dojú ìjà kọ ọmọ. Traditions of your city town Èsìdálẹ̀ will not pọ̀. work against you. And we are Èsìdálẹ̀ pọ̀ lórí ilẹ̀ ilé. city taboo, town taboo. Wọ́n náà mọ̀ You know them. àwọn ilé kan wà. There are some families. Àwọn ìlú kan wà. There are Tó some bá kò towns. bí báyìí. Once you leave this, Bí ìmọ̀ àti Iléṣà ṣe kéra tó. as Imo is very close to Lisha, Sọmọ pé ìlú mi ni mọ̀. you know Imo is another town Sọ̀kó lọ́ba tiẹ̀. and has his own king. Bó ṣe kéra tó yẹn. Tó bá jẹ́ pé ìsìdálẹ̀ wọn ni pé As close as ọmọ they ìmọ̀ are, kò gbúdọ̀ fẹ́ ilé. there is this tradition that you know they must Tó bá ti fẹ́ marry òkú ẹ̀ náà máa gbé wá. each other, and that if anybody should break it, Kódà màmá tiẹ̀ that sọ̀kan fún person mi. will die. In fact, there was one that was told me by Mama. Màmá tó sọ̀kan fún mi ó ní ìlú yẹn ó dàbí ìmọ̀ àti Iléṣà ni wọ́n sún mọ́ra. Mama said they were like Elisha and Imo, Oh, so no. close, so close. Àwọn ìfẹ́ra o ó ní ẹ̀jẹ̀ wá jáde ń bẹ̀. They must not marry, and that Obìnrin somebody yẹn lọ came up, a lady, ó lọ ọlọ́kọ sọ́hún. and married the man from the other side, Ó dẹ̀ bímọ ọkùnrin méje. and had 7 sons. Àwọn ọmọ yẹn dàgbà. All those Kò sí nǹkan tó children ṣe. grow up. Ilé ibi tí wọ́n lọ wọn ò gba nǹkan àná wọn ò ṣe nǹkan kan. They didn't collect a dowry because Torí of wọ́n the ti mọ̀ pé tradition that we did, ìṣìdálẹ̀ wà lẹ̀. because they know that there is a taboo. Ó ní ọjọ́ kan ṣoṣo. That she now said that Ó lé ìyá àkọ́bí sọ pé Just orí one mi day. kàn wé. one Bó ṣe kù sọ́wọ́ ló ṣe kù. started crying about everything, Èkejì and orí mi kàn the wé. second one, Orí mi kàn ní gbogbo àwọn méjèèjì kú and ní ọjọ́ all kan of them, the ṣoṣo. Wọ́n dẹ̀ ti kú ọmọ all mẹ́ẹ̀ẹ́. children were buried Obìnrin the ti padà same sílé day, bàbá rẹ̀ rè ni. and the woman just returned to her father's house Torí ilẹ̀ ké mọ́. because the taboo. Ilẹ̀ ò ní ké mọ́ ọ̀sọ́ rẹ̀. Ilẹ̀ ò ní ké mọ́ mi mọ́. Ilé lórí ẹ̀sẹ̀ rẹ̀. Jésù ta ẹ̀jẹ̀ sílẹ̀. Jésù ta ẹ̀jẹ̀ sílẹ̀. Jesus is there for you. Ilẹ̀ ò ní ké mọ́ mi mọ́. No taboo will fight against Ilẹ̀ you. ò ní pariwo mọ́ mi No mọ́. taboo will work against you. Jésù No ta ẹ̀jẹ̀ tradition sílẹ̀. will work against me. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. Jókòó. You may be Tó seated. o bá ti wá, ìwọ ló lẹ́yà rẹ jẹ, ilẹ̀ àdé. You are teaching yourself because the tradition is there, the taboo is there. Ohun tí Jésù jẹ ló sàn, wọ́n ló ní gbèsè. Wọ́n ló jẹ gbèsè. Well, it did not Gbèsè wà owe lórí it. bàbá ńlá It ẹ̀. was you that owe it. Your Inú gbèsè ni wọ́n bí ọ sí. You were born in it. Inú ọ̀ràn ni wọ́n bí ọ sí. You were born into the Àárín wàhálà ni wọ́n bí ọ You were sí. born into the problem. Bàbá yín forí gbèpè, ilẹ̀ ìlú yín forí You know, your gbèpè. ancestor, your land, and your town, everything cares. Wọ́n ní kí ló rí wí sí? Now the question was asked, Òfin ilẹ̀ wa sọ pé bí a bá ti mú obìnrin. and they said the Nínú law of our ṣíṣe land pàápàá. is a woman, if Òfin we wa sọ pé ká sọ ní. catch a woman Àkọọ́lẹ̀ wa ló in sọ the bẹ́ẹ̀. act, and the law says we Kí should ni put ìwọ the wí? person to death. What do you have to say, Jesus? Òfin ẹ̀mí ara rẹ̀ di. But the songwriter says, Ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ àìdúgbò good life and shed his blood. Ẹ̀ṣẹ̀ wá padà ní. ó rọ́ọ̀kù mí o. Gbèsè ọ̀pọ̀ mi. Jesus Christ is my Nínú ọgbọ̀n bẹ́ẹ̀ ni. Pé pa kú ló máa kú. By our law, such should be stoned. What do you have to say? Ó ti tó. Kí ló wí? What do you have to say? Òun mo ṣe sọ máa bọ̀ lọ́dọ̀ Jésù. That was why I Kẹ́rì kí
ọ̀tá tó bá tiẹ̀ jẹ́, You will feel that you should ó come máa to sọ̀rọ̀ Jesus. àyè. Before enemy can win your life, he's going to take permission. Mo ló máa ṣe. He is going to take a permission. Kó tó ṣẹ́gi mọ́ ọ lórí, kájẹ tó jẹ ọ́, á lọ tọrọ àyè. He overcome you. He will Tí take Jésù bá permission. ti má fọwọ́ sí, àjẹ́ ò lè jẹ ọ́. Once Kájẹ Jesus bá ti jẹ ọ́, Jésù lọ́wọ́ sí kájẹ jẹ ọ́, àjẹ́ pé kò mọ̀ ọ́. consume you. Once any witch consume you, then Jesus did not know you. That's the simple. Ṣùgbọ́n Jésù tó máa bẹ́ẹ̀ nìyẹn mo máa ń sọ. But Jesus, I will be Jésù parí iṣẹ́. Lẹ́yìn ìgbà tó parí iṣẹ́, Jesus finished the work. ọ̀tá á máa bẹ̀bẹ̀, ẹ jẹ́ kí n lọ. Ọlọ́run ò ní gbọ́ ti ọ̀tá lórí ọ̀rọ̀ rẹ̀. Answer him. Ò ní gbọ́ ti ọ̀tá lórí Mo ní kò ọ̀rọ̀. ní ṣe. Ọlọ́run ò ní gbọ́ ti ọ̀tá lórí Mo ní kò ọ̀rọ̀. ní ṣe. Can you repeat it that God will not answer the enemy? Ẹ̀jẹ̀ ní kókó kan kó rántí kó mọ̀ pé mi ò I kán remind lò. you with a point. Nígbà tí wàhálà Jóòbù máa yanjú, When the problem of Job was to be wọ́n solved, sọ pé ó ní bó tilẹ̀ jẹ́ pé ó dẹ mí sí láì nídìí. God said, "You pushed me Bó tilẹ̀ jẹ́ pé without a ó cause tù mí to sí láì nídìí. Wọ́n ló dẹ mí to sí. make him suffer without a cause." Níbi tí Jésù dúró sílé tó dúró tì ọ́ tó fún ní kó máa rọ̀ báyìí. Bí èṣù dẹ Ọlọ́run títí. Because where Jesus is on your behalf, Ẹ̀jẹ̀ ń bẹ lórí no matter the plea of God, Ẹ̀jẹ̀ Jésù ń bẹ, ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Ẹ̀jẹ̀ májẹ̀mú ń bẹ, ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Ní àkókò wa rí i pé tó gbogbo mo ní kó máa bọ̀ yàlàyàlà. I say, Olórí ọ̀fẹ́ wà. the gracious one is here. Olórí ọ̀fẹ́ ti dúró báyìí. The gracious is standing. Gbogbo tẹ̀sán ń dánwò láàárọ̀ yìí, òfò ló máa mú lórí ọ̀rọ̀ rẹ̀. End in nothing. Olórí ọ̀fẹ́ korí sódò. Bí pé kò ní ṣe nǹkan kan. Oops. Bẹ́ẹ̀ ni. Ní òkúta. Kí ni Jésù fẹ́ wí lórí ọ̀rọ̀ ẹ lónìí? What will Jesus Máa lọ! on your case? Máa lọ! Child. Máa lọ! I say that you are discharged. Máa lọ! Acquitted. Wọ̀ mí lójú. Àwọn olùfẹ́sùn rẹ̀ dà. Kò sí ẹnìkan. Àwọn olùfẹ́sùn rẹ̀ dà. Àwọn àjẹ́ náà dà. Àwọn ẹyẹ àjẹ́ dà. Àwọn olùkúpani rẹ̀ dà. Shout hallelujah. Ojú rẹ̀ sókè. Jésù fi ara rẹ̀ sókè. Ó fi obìnrin náà pé obìnrin àwọn dá. Obìnrin àwọn dá. Bàbá ti tú wọn ká. Ẹnìkan nínú wọn kò dá ọ lẹ́bi. Èmi náà ò dá ọ lẹ́bi máa lọ. Jesus declared, Ṣé wàá wá sọ́dọ̀ olórí ọ̀fẹ́ láàárọ̀ I yìí? also do not come Olórí ọ̀fẹ́ dúró báyìí láàárọ̀ yìí o. free. Ó ní kó o máa bọ̀. The gracious one is saying, Kí ló ní kó o máa ṣe? You say that you Ṣé pé mo dé sọ́dọ̀ rẹ bàbá? arise on your feet Mo dé and sọ́dọ̀ pray. rẹ bàbá. Let Jesus come to you. Olórí ọ̀fẹ́. Gracious Mo dé one, sọ́dọ̀ rẹ bàbá. come to you. Mo wá sọ ọ̀dọ̀ rẹ gbá mi níbi àgbélébù. Mo dé bàbá olórí ọ̀fẹ́ mo dé. Olúwa kẹta, Ee, bàbá. ní orí onínú mọ́, aládùn tó dá, Jésù Olúwa wa. Jesus name we pray. Jókòó kí ló obìnrin yìí ṣe ju pé ó wà lọ́dọ̀ Jésù ó dẹ̀ rọra tẹríba ní ìrẹ̀lẹ̀. The only thing she did was Kò máa ṣe ìkẹ́sọ̀. she was with Jesus Ó wà lọ́dọ̀ Jésù ọmọdé wà. before Ó dẹ̀ him. rọra yọ̀ǹda ara rẹ̀. He was humble before he surrendered herself to him. Pé lóòótọ́ mo jẹ̀bi. That yes,
I was wrong. Yes, I was wrong. Ṣùgbọ́n aláàánú ni ọ́. But you are merciful. O tẹ́rù mi ń gbé. You can carry my O tọrọ burden. mi ń gbé. You can bear my O tọrọ burden. mi ń gbé. Lord, you can O tẹ́rù mi ń carry my gbé. burden. You can carry my Ọwọ́ rẹ̀ burden. kà. You can Ọwọ́ handle rẹ̀ it. kà. You can handle O it. jù báyìí lọ bàbá. You are more than O jù this. báyìí lọ bàbá. You are more than my O jù challenges. báyìí lọ bàbá. You are more than this. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus Christ's name we pray. So nínú oore ọ̀fẹ́ yẹn fọkàn ẹ balẹ̀, o ti débi tó ti ń dà á fún ni. And this grace you can rest assured because you are Wàá already there díjú at ẹ̀mí the òní bí best ọdún place tó you fẹ́ can kó fún mo be. fẹ́ni kó máa dìde lẹ́ẹ̀kankan. You rise. Gbogbo àwọn tó fẹ́ pòkúta sáyé rẹ̀. That those that want to win your life. Láàárọ̀ yìí, This morning mo ti dọ́dọ̀ Jésù, I have come to mo ti Jesus. débi ẹ̀jẹ̀, I have come to the place of blood. ẹgbẹ̀yìn dà. Ètè yín ò ṣẹ mọ́, wí The bẹ́ẹ̀. land will not be fulfilled Ètè again. yín ò ṣẹ mọ́. Ẹ fi gbó sọ̀nà. Ẹ fi gbó sọ̀nà pátápátá. In the name of Jesus. Ìbéèrè tẹ béèrè Jésù ò ní gbọ́. God will not. Ọlọ́run ò ní fọwọ́ sí ọ̀rọ̀ yín lórí ayé rẹ̀. All your Gbogbo ètè yín Ọlọ́run fọwọ́ sí kò lè life, all your proposal will not be endured. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. Jesus' name, Lord. Ìdájú wò mí, mi ò kánjú jù. Bóyá ọ̀tẹ̀ lálàá tí wọ́n dúró tí ọba yìí pé Maybe àlejò bí you had a dream and you see somebody wọn ò ní standing kọ́lé by you, òfé wọn. telling Irú you ẹgbẹ́ ẹ̀ ló máa that ṣe. you will not build a house, you Mo always ti dọ́dọ̀ olórí ọ̀fẹ́ wí bẹ́ẹ̀. some lie. Reply that I have come to Ètè yíyẹn ò ní í ṣẹ mọ́. that your Lórúkọ Jésù kò ní í ṣẹ mọ́. it will not be Ètè kan ló máa fulfilled. pa mí. I Mi ò ní kú sínú ìjà. die in your Mi ò ní kú sínú ẹ̀ṣẹ̀. the better. I will not die. I will Òfò not dé bá die. yẹn gbófo lórí ọ̀rọ̀ ayé mi. Over my life. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. Jẹ́ ká mi yẹn tó dáadáa. Ẹ wò mí lójú o. Ẹ rí i pé obìnrin yìí panṣágà ni o. Remember that this woman, you know, Obìnrin yóò dẹ̀ kéèyàn. her daughter, Ìṣòro ẹni pé ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé mi ò lẹ́ṣẹ̀, mi ò lẹ́ṣẹ̀, mi ò lẹ́ṣẹ̀. Kò kéèyàn. your biggest challenge is the Continue. argument that I do not have anything or whatever. Olórí yẹn ló ṣe ọmọ She was lára. not arguing at all. Kiri la ṣá àwa wí ṣùgbọ́n ní iye ẹ̀jẹ̀ rẹ̀ Because of the ẹ̀mí wò. Olórí yẹn ní ìṣẹ́jú méjì mẹ́ta péré orí ọ̀fẹ́ rẹ̀ tó lórí ẹ̀ṣẹ̀ mi lórí ìrònú àfà lórí ìwà búburú all my ìwọ̀n onípẹ̀pẹ̀ máa lọ pé kó má dẹ̀ṣẹ̀ mọ́ ó dá lẹ́bi èmi náà wọ́n láì ṣàwáwí láì ṣe Lord, ìkẹ́kẹ́. I ever come to you without doing anything. Oh yes, your mercy. In the name of Jesus. On my way, when I join your heart, let me find you one of the standards. Oh the Lord, in the name of Jesus, that I may find favor, that I may find grace. In the name of Jesus, you are my God. Ní orúkọ Jésù Kristu, Hold my hand. Olúwa wa ní agbára. Just when I pray. Sàmì ẹ̀kú lẹ̀kanlẹ̀ dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dá láàárọ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù. Látàárọ̀ yìí yóò máa dáa fún ọ. Ọjọ́ ìdájọ́ ò ní ṣe lórí ayé rẹ̀. Wọ́n ò ní mú ìdáwọ́lé wọn ṣe. Àbá burúkú tó láyẹn ò ní ṣe. Ìpàdé táwọn àjẹsọ lórí ọ̀rọ̀ rẹ kò ní ṣe.
èpè tó wà lórí ilẹ̀ ilé yín kò ní All jà the lórí blessings of your family will not be fulfilled on your àkọọ́lẹ̀ family. tó ń bá àwọn obìnrin nínú ilé yín kò All ní bá ọkọ wọ̀ rí. that affect women in your family will àkọọ́lẹ̀ not be tó ń affected. bá àwọn ọ̀dọ́kùnrin nínú ilé yín kò ní bá All ọkọ that wọ̀ rí. against youth in your family will not be fulfilled. ìyà tó ń jẹ àwọn tó bá ti pé 70 nínú ilé yín kò ní bá ọkọ wọ̀ rí. So that comes the way of those that are 70 in your family will not be your portion. ẹni bá ti yàbàrà tó lóun fẹ́ lọ nájà Anyone that ogun tó máa ń débà nínú ọjà ńlẹ̀ yín kò ní bá ọkọ wọ̀ rí. be your portion. àkọọ́lẹ̀ ilé yín ilé tó ń bá boyún rìn In your family that work with eyes, yóò rí ọkọjá. pass you by. ibi inú ilé yín lórí aboyún yóò rí ọkọjá. The pregnant in your family will, pass you by. eléyìí tó wà nú ẹ̀jẹ̀ bàbá ń bàbá yín The one in the blood of your tí ò ancestors jẹ́ kí ìyàwó ọmọkùnrin ó bímọ that made it impossible for the wife kò of ní the jẹ́ son lórí ayé rẹ mọ́. babies will not be fulfilled on your life. níbikíbi tí àkọọ́lẹ̀ náà bá wà Whatever anything written tó lòdì anywhere sí ayọ̀ that is contrary to tó lòdì joy, sí ìgbàlà that is contrary to salvation, tó lòdì sí ìrere that is contrary to the tó lòdì gospel, sí that àlàáfíà is contrary to your peace lórí yín on you, lórí ilé yín your family, lórí ọmọ yín lórí ẹ̀jẹ̀ dọ́dọ̀ lórí ọ̀fẹ́ because àkọọ́lẹ̀ burúkú náà yóò ní ìmúṣẹ mọ́. will not be fulfilled in Jesus' name. ta lè bínú. Màjíṣẹ́ bàbá. Gbogbo àkọọ́lẹ̀ ibi lónìí kò dà fún. Gbogbo ọ̀rọ̀ tó ti lọ ọdún afẹ́fẹ́. Anything against you Gbogbo will ìpàdé eléyìí tí a fi pamọ́ sẹ́yìn ilẹ̀. Eléyìí tó wọnú omi. Eléyìí tí ewúrẹ́ ti gbé jẹ. Gbogbo ibi kíbi àkọọ́lẹ̀ kákọọ́lẹ̀ níbi kíbi tí a bá ti ṣèpàdé ẹ̀. Lórí ẹnikẹ́ni tó ń gbọ́ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Tó dé ọ̀rọ̀ lórí ọ̀fẹ́ yìí lórúkọ Jésù kò sọ̀dà sọ. Gbogbo ọkàn kó gba òmìnira. Gbogbo ẹ̀mí kó gba òmìnira. all spirit receive their deliverance. Kó o ní fún orúkọ náà. Ní orúkọ Jésù mo gbàdúrà. Ipò tẹ́ ẹ lérò sẹ́ni tó bá tẹ wá sọ́dọ̀ olórí ọ̀fẹ́. The status that you least expect. For those That that is can the be place of privilege talking about place of privilege. to the recipient. Ẹni bá ti lórí ọ̀fẹ́ gbà àgbè sí àpò ibi tí òkè kí ló máa bára rẹ̀. You find yourself Let me do àpẹẹrẹ you kan. least expect. An example. Àpẹẹrẹ kan ń bá lè lo àpẹẹrẹ ọ̀hún dáadáa gan torí ó kúnkún mi. Ẹ́sítérì orí kejì. Mo ń yọ̀ọ̀kà ní àpẹẹrẹ pọ̀. Mo nà tó mẹ́ta ṣùgbọ́n jẹ́ kí n mú kankan. Ẹ́sítérì orí kejì. Esther chapter 2, Ẹgbẹ́ ní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún verses sí 15. 20:18. Kí ó kan Ẹ́sítérì, Nígbà tó kàn án, oh my God. ọmọ Abihaili, Bẹ́ẹ̀ni, arákùnrin Módékáì, arákùnrin ẹ̀ta ni wọ́n pè é. arákùnrin Módékáì, Máa kà á. ẹni tí ó mú un ṣe ọmọ ara rẹ̀. Ọmọ yìí ò ní bàbá, This lady ọmọdé ò ní ìyá. no father. Ọ̀dọ̀ ọ̀nkù ẹ̀ ló ń gbé. Was living with an Ọ̀nkù ẹ̀ ló uncle. sọ́dọ̀ ọmọ ara rẹ̀. The uncle kind of, took her over. Láti wọlé tọ̀ ọba lọ, Láti wọlé tọ̀ ọba lọ. òun kò béèrè Wọ́n ohunkóhun. ṣàlàyé ẹ̀ láìpẹ́ o. Yes. Òun kò béèrè ohunkóhun. Bẹ́ẹ̀ni. Bí kò ṣe ohun tí Égàì ìwẹ̀fà ọba, Égárì ti gbé ìlànà kalẹ̀. olùtọ́jú àwọn obìnrin pàṣẹ. Olùtọ́jú àwọn obìnrin ti pàṣẹ. Gbogbo àṣẹ tó lùtọ́jú àwọn obìnrin pa. The one that cares over them. Àṣẹ yẹn ni Ẹ́sítérì tẹ̀lé. Ẹ́sítérì sì rí ojú rere lọ́dọ̀ gbogbo ẹni tí ó wù ú. Gbogbo ẹni bá ti rí Ẹ́sítérì báyìí, kí náà ló ń rí níbẹ̀? Ojú rere. Kí ló ń rí níbẹ̀? Kò tí ìtàn etí ló ti máa dúró. Bẹ́ẹ̀ ni a mú Ẹ́sítérì wá sí ọ̀dọ̀ Áṣúérúsì ọba. A mú Ẹ́sítérì wá sí ọ̀dọ̀ Áṣérúsì ọba. Sínú ilé ọba. Sínú ilé ọba. Ní oṣù kẹwàá. Ní oṣù kẹwàá. Tí í ṣe oṣù Tíbétì. Bíbélì ló ń kà. Ní ọdún keje ìjọba Kò rẹ̀. tí ìtàn. Ọba sì fẹ́ràn Ẹ́sítérì ju gbogbo àwọn obìnrin lọ. Gbogbo obìnrin tó wà láyé pátápátá, gbogbo àwọn omidan tó fáìn tó ń kó wá,
Ẹ́sítérì nìkan ó dá yàtọ̀ látòní ó dá yàtọ̀. Ó dá yàtọ̀. Will be special. Òun sì rí oore ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ rẹ̀ ju gbogbo àwọn ọmọ bíá náà lọ. Oore ọ̀fẹ́ ti fi ìdìbò. He found grace. Oore ọ̀fẹ́ ti wọlé wù. She found grace. Nínú ẹ̀kúnrẹ́rẹ́. Nínú ẹ̀kúnrẹ́rẹ́ olórí ọ̀fẹ́. Ó ti rí gbà. Láàárọ̀ yìí wàá rí ẹ̀kúnrẹ́rẹ́ orí ọ̀fẹ́ gbà. Láti wá sọ̀dọ̀ Jésù. Ó kún fún oore ọ̀fẹ́. He is full of grace. Kí mo ló ṣe? Ó kún fún oore ọ̀fẹ́. Fún àádá tiẹ̀ lé ọ lórí. Ṣé àgbàfẹ́ ní orí àwọn tí ò mọ Bíbélì díẹ̀? Kí ló ṣẹlẹ̀ ni pé ìyàwó ọba tó wà lórí àga tẹ́lẹ̀ ayaba ọba ó ṣàṣejù ìgbèkúrú ó ṣàṣejù the former queen, Ọlọ́run bá fẹ́ tú tiẹ̀ ṣe. Overstep a boundary. Nǹkan lè dàrú nígboro. Sometimes when God is to transfer your life, He may cause a problem in the city, the town, in the state. So for you, don't say that you cannot get a job. Don't say that your children cannot get a job. Torí tí ọmọ tèmi wọ́n á wáyé. I'm saying because of my own children, they will just create a space. Wọ́n á wáyé. They will surely create a space. Ẹ̀yẹ clear. Orí ọ̀fẹ́ mò ń bá rìn. I'm talking about I'm walking by grace. So má bẹ̀rù. Má bẹ̀rù. Not fear. Bí ti bá ń jẹ ayé. Bára bá ń ní ayé. Mo ní bí ti bá ń jẹ ayé. Ó ti bí tún sọ. Mo ní bí ti bá ń jẹ ayé. Bára bá ń ní ayé. Ara ò ní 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 ọmọ yẹn. Kí ló wà? Iwájú Olúwa. Kí ló wà náà? Tẹ̀nàwélé ní ibi. Tẹ̀nàwélé ní ibi. Ibi ò ní wọlé tọ̀ wá. So, gbogbo nǹkan dàrú. Things were upside Ọba ò down. ní ìyàwó mọ́. And no wife for the king. Àwọn á ní a máa wá ìyàwó fọ́ba. And they said they will get Ibi tó wá lágbára sí. another wife. Àwọn á bẹ̀rẹ̀ sí kó gbogbo obìnrin tó wà nílùú jọ. So they gather all the women. Obìnrin àlejò. And it was Kí ni mo gbé? strange Bí o ṣọmọ nílé àjòjì. that is not the daughter of the son, and she was among them. Ṣùgbọ́n Ọlọ́run létò fún. God had a plan Sọ for bẹ́ẹ̀ her. Ọlọ́run létò fáyé tèmi. God has a plan for my life. Bẹ́ẹ̀ni tó o bá ti mọ̀ yẹn, èrò ò ní bà ọ́. If you know this at the back of your Èrò ò ní bà ọ́. at the back of your mind, you have Mo máa sọ fún nothing tí to mo fi ń gbélé ayé mo fi ń wà fún. Mo máa sọ fún do. Ọlọ́run dáadáa pé Things that used to mo be sì my sọ níwájú life. àwọn alàgbàlá náà. Mo ní I told the mo elders pàtàkì. yesterday. Àràárọ̀ mo máa ń pàtàlérà mi lórí. I do tell, Màá ní sọ̀mọ̀ mo ṣe délẹ̀ yìí. remind myself the story Mo mọ̀ of tí mo fẹ́ lọ my ṣe. life. Mo mọ̀ kẹ́ tí mo fẹ́ fọ ayé mi ṣe. Why you Wọ́n ló létò kalẹ̀. why I'm here. Kì í ṣètò ayé mi tí mo fẹ́ ṣe ni mo ń ṣe lọ́wọ́ yìí. I do remind God Ẹ̀ẹ́dẹ́ tí mo dàgbà ibẹ̀ kọ́ ni mo wà yìí. living my life Wọ́n ló for létò. myself is about your Wọ́n ló plan. gbé ìkẹ́kalẹ̀ tó ní kí mi máa So bọ̀. the good have got a plan and Kó o want to lè be bá part mi of dà it. ayé mi ò lè dàrú rárá. Therefore my life cannot be. Òbí lójú. Ìjọ mọ̀ bó ṣe gba Jésù ní living God. The question, do you know how you receive Ó mọ̀ bó ṣe Jesus débí. in Ọmọ bí tó wọ́n bá ìrìn àjò ayé ẹ̀ you know how you lọ. find your way here, you know the way you were heading. Wọ́n náà ronú sí dáadáa. Wo bó ṣe débí. Just try to recollect the way you came here. Ìkúrú ní màá bá aṣọ tó ń ta sẹ́yìn ilẹ̀kùn. Even my Ṣé kò lè tó ara ìgbà tó ń ta sẹ́yìn ilẹ̀kùn? hiding behind the door. You can imagine. Bó ló ṣe débí? Bó ló ṣe How débí? did you get Bó ló ṣe gba here? Jésù? How did you give your life to Christ? Lẹ́rí ẹ̀ bá níṣẹ́. Ìwọ Ọlọ́run ló létò. Now, Ó létò fáyé mi. in a moment, Ó létò fáyé mi. the Lord has a plan for your Kò sí life. báyé ṣe lè dàrú mọ́. Say that God, you have a plan for my life cannot be scattered. Ó létò. Ó létò. You have a plan for my life. Jésù Olúwa wa. Jesus' name we pray. Àmì ẹ̀kọ́ kanlẹ̀. Tó torí Ọlọ́run létò má fara ẹ̀ wá láàánú o. Because God has a Ọ̀pọ̀lọ̀ plan, mẹ́ta yóò ń ṣara wọn. compare yourself with others. I'm not part of the A ò ní ìpàdé crowd. báwọn orílẹ̀-èdè. I am not part of this. Ibi orílẹ̀-èdè ò ní bá mi. All the evil before Ìyà orílẹ̀-èdè ò ní jẹ́ mi. will be my pleasure. Àjàkálẹ̀ àrùn orílẹ̀-èdè ò ní bá mi kọ́ wọlé. The season of epidemic should be my portion. Ó dá yàtọ̀.
Ènìyàn ọ̀tọ̀ ni mí. Sàmìyàn kó kalẹ̀. Fún àwọn obìnrin yẹn ni wọ́n kó jọ. Wọ́n kọ́ wọn bá ṣe máa wọ́n kọ́ wọn bá ṣe máa fi parapara. And they Wọ́n taught kọ́ them wọn náà how kó tó. to, make up and appear. Lórí bá ṣe ń kọ́ wọn obìnrin kan wá wà mbẹ́. Tó jáde jò yẹn. Was among them Wọ́n wá ní kí gbogbo wọn máa. a stranger. Wọ́n ti kó àwọn umpires. And they Ó máa have bẹ́ẹ̀ tí wọ́n. this Tẹ́ bá lọ fún beauty queen báyìí. those that could Àwọn umpires wà tó máa those fún wọn. people, like a beauty pageant, they are scoring them. Kọjá. Each and every one of them was Wọ́n kó umpire méje tàbí mẹ́ẹ̀ẹ́dógún torí odd number ló máa ń jẹ́. Tàbí mẹ́ẹ̀ẹ́dógún ká. odd number normally is usually odd number. All those tí mẹ́jọba ti sọ pé o pass. Once 8 out of 15 say you are pass, then you are pass. No panel of 15. Tí mẹ́jọba ti fọwọ́ sọ̀rọ̀ ló pass. Once you have an umpire of 15 or whatever, ṣùgbọ́n ẹlòmíì ní ìgbà tó wá bẹ̀ mẹ́jọ lè fọwọ́ sí. you are pass. Mẹ́sàn-án lè fọwọ́ sí. Ṣùgbọ́n nígbà tó kan ẹ́sítérì gbogbo mẹ́ẹ̀ẹ́dógún yẹn ló ṣe kéne. When it come to Ó jẹ́ 21 ni wọ́n gbogbo panel of judges ló sọ pé all of them unanimously agree that it's a pass man. Ìwọ ni. All of them were pointing at direction. Wọ́n ti gbé kí sí ọ lórí àbúrẹ́là kan. Ọjọ́ orí ọ̀fẹ́ ti dórí ẹ̀. Tí mo ló dórí ẹ̀. Tí mo ló dórí ẹ̀. Mo ló dórí ẹ̀. Ọ̀fẹ́ Jésù wà lórí wíbẹ̀ sílẹ̀ rẹ̀. Ọ̀fẹ́ Jésù wà lórí. Ọ̀fẹ́ Jésù wà lórí. Amen. Ìgbà tó wá kẹ́ ẹ́ kéré báyìí o. Now when it was wọ́n á ní kó máa lọ sáàfin ọba torí àkókò she was asked to go to the wọ́n á ní lọ yọjú sọ́ba báyìí. Now appeared before the king. Bó ṣe rí bó bá ṣe rí báyìí. And when she appeared, obìnrin ti ń kọjá ṣùgbọ́n yé the king felt I'm going for orí ọ̀fẹ́ ni. That is great. Ó ti balẹ̀. The grace was upon her. Gbogbo orí ẹ̀ ti dìde kò mọ ibi tó wà mọ́. The man was just up. Ìwọ náà mọ̀ bó ṣe máa ń kẹ́yìn ọkùnrin. You know how you men do when you meet a lady you like. Mo lè ṣe máa ń gbọ́ oríṣiríṣi táwọn ọ̀dọ́ ń kọ bó ti ẹ̀jẹ̀ pàgbèrè ló bá àwọn ọ̀dọ́ òní o. Tí wọ́n máa sọ pé wọ́n ní pọ̀pọ̀ wọ́n ní tẹ́tù. Wọ́n lè sọ pé pọ̀pọ̀ fún èèyàn mẹ́ẹ̀ẹ́dógún má gbọ́ tiwọn o. Not the guys of today. It means that they may have as many as 12 of those that they are talking about. Má gbọ́ ọ̀rọ̀ ni wọ́n ń pa o. Don't believe them. O ì ṣe pọ̀pọ̀ o. You are not their, sugar or whatever they call it. Mo yàbàrà ni o. It's just the digression. Shout hallelujah. Hallelujah. Nígbà tí ó tó tiẹ̀ wá yá. Àkókò kan wà tó yẹ pé wọ́n ń yọjú sọ́ba wọn ò gbọ́dọ̀ rí ọba. Along the line at a time came. Ibi tó wá wà yẹn wọn ò gbọ́dọ̀ rí ọba àfẹni tó gbọ́ bá pè. None must appear before the king unless ọba jókòó by such person. wà lọ. So everyone before. Ó ṣe ń wọ ẹ́sẹ̀rì lókèrè báyìí. As he said. Orí ọ̀fẹ́ ó yẹ kó kú ni. Orí ọ̀fẹ́ wà lórí rẹ̀ kí mo ló wà lórí rẹ̀. But because of the grace of God. Ọba náà pàṣẹ. Church the scepter across. Ibi táwọn ẹgbẹ́ bá ti ní ìyà kò ní ìjìyà. You will not suffer. Tó bá kà á, wọ́n gbé adé ọba dé e lórí. And when you read, she was crowned with a special crown. Ọjọ́ tìrẹ rẹ sọ bẹ́ẹ̀ fúnra rẹ ọjọ́ tèmi. Ọjọ́ tèmi rè é. Ọjọ́ tèmi rè é. Ọjọ́ kí lọ́jọ́ rẹ. Wọ́n gbé adé ọba dé e lórí. This is your day. N tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Ísírẹ́lì àti Jákọ́ọ̀bù rẹ ni o. That is very what happened to the Israelites. Wọ́n dédé kó wọn délẹ̀ Egypt lójijì ìrètí adé. Lójijì ìrètí adé. Ẹrù tẹ́lẹ̀ ìrètí adé. When you didn't expect your blessing tó bá ti wá sọ́dọ̀ olórí ọ̀fẹ́. Once you come to the gracious. Kò máa jù bẹ́ẹ̀. That's all. Náà dédé bára wọn. Sọ́mi tọ́jú wọn. Wọ́n dédé bára wọn láàfin ọba. Wọ́n dédé bára wọn láàfin ọba. Ẹ̀kọ́ adébẹ̀ lọ́sẹ̀ ń bọ̀. Wọ́n dédé bára wọn láàfin ọba. Òjijì ní látàárọ̀ yìí láì ṣe ìpótú ti sọ láì ṣe kankan nípa rẹ̀ lójijì orí ọ̀fẹ́ á máa bá ọkọ wọn. Gbogbo ohun tí ò ṣeé ṣe yóò máa ṣeé ṣe. Gbogbo ohun tó pẹ́tì ó lè gbé. Gbogbo ohun tó ti nira fún ọ yóò rọ̀ ọ́ lọ́rùn.
difficult things will become easy. Olórí ọ̀fẹ́ nìyẹn. That is the work of the gracious Olórí God. ọ̀fẹ́ nìyẹn. That is how the gracious Olórí ọ̀fẹ́ yẹn á operates. gbé ọ̀rọ̀. May that grace sustain you. Yóò mú ọ làjà. Amen. Mo ní yóò mú ọ làjà. Amen. Mo ní yóò mú ọ làjà. Amen. Mo ní yóò mú ọ làjà. Amen. Yóò mú ọ làjà sẹ̀. Amen. Mo ní yóò mú ọ làjà sẹ̀. Amen. Torí àkókò ti lọ lọ́wọ́ mi. Because of Àkókò ti that. lọ lọ́wọ́ mi. Àkókò ti lọ lọ́wọ́ mi. Nígbà tó rí ọ̀fẹ́ bà lé Ráhábù pa iṣẹ́ àgà. When the grace, Nígbà tí bí máa bá Jẹ́ríkò. fell on Ráhábù máa yọ. Ó ń yọ nínú the ibi. prostitute. Amen. When the evil Ó was yọ ọdún done, wàhálà orílẹ̀-èdè. this woman Amen. exposed. Jọ́nù orí kẹwàá. Ẹ̀ka Jọ́nù orí kẹwàá torí àkókò mi ti lọ. Ní John a máa gbàdé níjọ́ chapter mẹ́jọ. 10 will continue next week. Orí olórí ọ̀fẹ́ la wò lónìí. Olórí ọ̀fẹ́ la wò lónìí. Kókó méjì ló wà lọ́bẹ̀ mi ò ní lè lọ́bẹ̀. John 10. John 10. John 10, 28, 29. Èmi sì fún wọn ní ìyà ìnípẹ̀kun. Èmi fún wọn ní ìyà nípẹ̀kun. Wọn kì yóò ṣèké láéláé. Ò ní parun láéláé. Will be Kò destroyed. sí ẹni tí ó lè já wọn kúrò ní ọwọ́ mi. Ikú ò lè já ọgbà. Amen. Wàhálà ò lè já ọgbà. Not hear from Amen. me, neither any problem. Bàbá mi. Bẹ́ẹ̀ni, Ẹni tí ó fi wọ́n fún mi. bẹ́ẹ̀ni. Pọ̀jù wọ́n lọ. Ọwọ́ Ọlọ́run á máa bá ọkọ wọlé láyé. Of the Lord will Lórí ọ̀fẹ́ continue your nìyẹn. journey. That is great. Tó o má bẹ̀rù pẹ́nikẹ́ni ń halẹ̀. Don't Òfo náà máa mú lórí ọ̀rọ̀ rẹ. Amen. They will leave you empty. Jẹ́ n parí ẹ̀kọ́ yìí. How to conclude? Tí orí tó bá ti pa, káwọn ará bíi má gba Joseph gbọ́, ayé wọn á bàjẹ́ o. Just imagine the Israelites being refused to believe. Gba God wòlíì náà their gbọ́. life would have been in ruin. So if Come on, you you go, believe Jay. the prophet, Èé o, if you believe the prophet, dára rẹ pọ̀ mọ́ wòlíì. and then you join yourself Àlùbọ́lẹ̀ ló máa lu èsì. to this prophet you're talking Amen. about, Mo ló then máa ṣe èsì. you will Àlùbọ́lẹ̀, prevail over Satan. àlùbọ́lẹ̀, You prevail. àlùbọ́lẹ̀. You will Kò ní prevail. lọ́wọ́ mú nínú ayé rẹ mọ́. Amen. Mo ní kò ní lọ́wọ́ mú. Kò ní Amen. lọ́wọ́ mú ni mo sọ bẹ́ẹ̀. Amen. Kò ní lọ́wọ́ mú ni mo sọ bẹ́ẹ̀. You will not succeed. Tí ẹ̀rọ ohun tó ń wú ayé ẹni mọ́lẹ̀, One thing that destroys life a ti kàn mọ́ àgbélébù. has been nailed to Darapọ̀ the mọ́. cross. Just join yourself up. Romans 6:6 jẹ́ ìlú èdè bíi mẹ́ta. Roman chapter Actually, 6, come on, verse 6. Romans 6:6. Roman chapter 6, verse 6. Ṣé lè ju a máa yọwọ́? Nítorí àwa mọ èyí pé Àwa kẹ́kẹ́ yẹn yí ọ pé a kan ògbólógbò ọkùnrin wa máa gbélé ṣé pẹ̀lú eré rẹ̀. tó wà nú ènìyàn You know that tó máa ń jẹ́ kéèyàn takò olóore rẹ̀ that same thing tó spell máa tì ọ́ ṣìṣe that push man to Kí ni be mo good pè? and then go into ruin. gbogbo ohun tó máa inú ènìyàn gbogbo ló gbé Everyone has it. akédèdé tì ọ́ kí ni wàá dédé ru lọ́kàn rẹ̀ Can push gbogbo you wa lónìí ní up to do adédé ru lọ́kàn rẹ̀ something silly ẹ̀mí like àkómi ruin. ìṣìnà That spirit is a spirit that misleads. àjẹbí gbogbo wa ni Every one of us, we're tó wọ́n ló máa jẹ́wẹ́ It ló is you now that ẹ̀dá confess, ẹ̀ṣẹ̀ that ni need to ó máa ń mú confess ènìyàn ṣiṣẹ́ that àrùbọ̀ the lójú nature of bẹ́ẹ̀ sin that do wà á dédé ṣe ohun tí ò yẹ kó ruin ṣe. would not ruin wọ́n ní rule kó over me. ẹ jẹ́ kó kalẹ̀ nú ọkàn yín pé The Bible says, nígbà tá a kan Jésù let it be àgbélébù established in your heart that when nínú Jesus was ìyá nailed to the Joseph cross, ìdí tibẹ̀ gbogbo ohun tí ò ní jẹ́ kẹ́sà ṣe ọrí àti kàn mọ́ all that would make it impossible for you to succeed has been nailed to the cross. tó wàá díjú ẹni wàá fi Close your jẹ́wọ́ eyes and tí declare. òró ẹ̀mí tó máa ń ti àwọn aráalé wá That ṣiṣẹ́ spirit that do push our tó family ti to bàbá ńlá mi ṣiṣẹ́ to tó ti nu Ádámù tó things ti nu mo máa that ṣiṣẹ́ ruin them. pé Ọlọ́run á máa I have bínú sí mi accepted my Ọlọ́run á ancestors, yọ my wọ́n father, nínú ọ̀rọ̀ mi oh àti kàn Lord. ọ́ máa gbélébù I am reckoning you nailed Oh, to the ní cross. tìmí ṣìṣe You mọ́. are nailed to the cross. You will not push àti kàn ọ́ máa gbélébù You are nailed to the èrò cross. búburú ò ní sọ ní ọkàn mi mọ́ Evil thought will not èrò spring. ibi ò ní sọ ní ọkàn mi mọ́ Evil thought will not spring. ẹ̀mí àṣìṣe ò ní bá mi kọ́ wọ́rin mọ́ All the spirit that makes people to àti kànyẹ́ máa something that gbélébù contrary will not. ẹ̀dá ẹ̀ṣẹ̀ ò ní bá mi kọ́ You are wọ́rin mọ́ nailed to the cross. The nature of you will ẹ̀dá not tó ń tẹ accompany bíbélì mọ́lẹ̀ àti kàn máa gbélébù that nature that wèrè inú ènìyàn ò ní bá mi kọ́ wọ́rin will mọ́ not accompany me. kò ní bá mi kọ́ wọ́rin mọ́ Would not accompany me. ó yé mi àti kànyẹ́ máa gbélébù ó ìṣèpín tèmi ó ìṣèpín I know my tèmi portion. ó ìṣèpín tèmi ibi àgbélébù la parí ọ̀rọ̀ rẹ sí.
Máa fẹnu ara ẹ̀ sọ kò sẹ́ni tí ò sí inú rẹ̀ o. Tó àṣetọ́ tójú rẹ̀ á kílíà. Ó ráyè mọ́. Ó ráyè mọ́. Mo ti dé sọ́dọ̀ olórí ọ̀fẹ́. They will not rule over you again. You are now with the gracious one, therefore it will not reign over you. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbàdúrà. In Jesus Christ's name I pray. Ṣé parí ẹ̀ka máa lọ? Ṣé parí ẹ̀ sọ́dọ̀ obìnrin tí mo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan? Ẹ rí i pé nígbà tó bẹ̀rẹ̀ yẹn lọ́dọ̀ where I started. òpólọ́pọ̀ ọkùnrin yẹn náà ní kókó òun obìnrin yẹn. You know, they were going to chase, the old man out of that lady, the woman. Ẹ padà sí Jòhánù orí kẹjọ. Back to John chapter 8. Ẹ jẹ́ ká ka bí Jésù ṣe dí pẹ̀lú obìnrin. Let's read the Bible how Jesus dealt with the situation. Kẹ́ wo nǹkan tó sọ nígbà táwọn ọ̀tá ẹ̀ lọ tán. Let's see what Jesus said. Ó lé àwọn ọ̀tá ẹ̀ jìnnà. He chased away the Obìnrin yẹn dẹ̀ fọ́. and that Ó woman fọ́ ó di péré. was free Ibi ò lè forever. bá mọ́. Evil will not ruin me. Àṣìṣe ò ní bá kọ́ wọ́n rìn mọ́. Error will not accompany me. Ìbàjẹ́ ayé ò ní bá kọ́ wọ́n rìn Corruption of the mọ́. world will not follow me. Ìkùnà ayé ò ní bá kọ́ wọ́n rìn mọ́. Bondage of the world will not Ẹgbẹ́ accompany me. ẹgbẹ́ láti ẹsẹ̀ kẹfà. You may read from verse 6. chapter èyí ni 8. wọ́n ń wí wọ́n ń dán Bọ́sì wò ìkeje. ṣùgbọ́n nígbà tí wọ́n bi í léèrè síbẹ̀síbẹ̀ ó gbé ara rẹ̀ sókè Bẹ́ẹ̀ni, ó sì fún wọn pé ẹni tí ó bá ṣe àìlẹ́ṣẹ̀ nínú yín tí o ti gbọ́, jẹ́ kí ó kọ́ sọ òkúta lù ú kò tí ì tán. ó sì tún bẹ̀rẹ̀ sílẹ̀ It ó ń kàwé ní began to ilẹ̀ write just a statement. If you have no sin, stone this woman. Jésù kọ sílẹ̀ pé tó o bá lẹ́sẹ̀ ṣọ́bìnrin lókùtà. nígbà tí wọ́n sì gbọ́ èyí When they had this, wọ́n sì jáde lọ lọ́kọ̀ọ̀kan oh, wọ́n sì jáde lọ lọ́kọ̀ọ̀kan ìkankan ní ibi ayọ̀sẹ̀ kó òun ayé rẹ̀. Evil will live your life one after the other. Èdè ni kó o gbàgbọ́ tó bá ti gba èdè gbọ́ tó ń gbẹ́kẹ̀lé tó dìbèdè tí Jésù sọ yẹn tí ò ní gbogbo tó ń gbẹ̀rù yẹn. Ẹyọ kọ̀ọ̀kan ló ní kápẹ́tà mọ́tẹ́ lọ́nà o mọ́tẹ́ lọ́nà o inú rírun mọ́ lọ́nà o àgbọ̀mọ́ lọ́nà o mọ́tẹ́ lọ́nà o ìbàjẹ́ mọ́ lọ́nà o gbogbo ohun tó kóra jọpọ̀ tó olóòpọ̀ tó fẹ́ wọ ọmọlẹ̀ yẹn ìkàkan náà máa yọsẹ̀ láti àrùn. bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà Láti ọ̀dọ̀ àgbà lórí wàhálà ẹ̀ tó ga jù títí délé tó kéré jù wọ́n á yọsẹ̀ ní kankan. Síbẹ̀ yóò kà. Wọ́n bá túká pátápátá láì kú ẹnìkan. Gbogbo wọn bá túká pátápátá láì kú Gbogbo wọn bá túká pátápátá ẹ̀mí ìpè túká kó máa bá wọn rìn. Síbẹ̀ lórúkọ Jésù ẹ̀mí ìpè túká kó máa bá yín rìn. Ẹ̀mí ìpè túká kó máa bá wọn kọ́ wọ́n rìn. Láti àgbà dé kékeré ìṣòro tó kéré jù àìsàn tó kéré jù lórúkọ Jésù kó túká. amen Ìnira tó tóbi jù kó túká. amen Eléyìí tó ti pẹ́ níbẹ̀ lórúkọ Jésù kó túká. amen Eléyìí tó ẹsẹ̀ wọlé lórúkọ Jésù kó túká. amen. Àbórí bẹ́ẹ̀ bàbá dáadáa. Jésù sì gbé ara rẹ̀ sókè Ó gba rí obìnrin lókùtà fẹ́ di ìwọ la fẹ́ di ìtòlùbà. Yes, ó sì fún un pé yes. obìnrin yìí Obìnrin yìí, àwọn dà àwọn dà. kò sí ẹnìkan tó dá ọ lẹ́bi Bẹ́ẹ̀ ni. ó wí pé kò sí Èmi náà ò ẹnìkan jẹ̀bi sọ bẹ́ẹ̀ mi ò jẹ̀bi mọ́. Mi ò jẹ̀bi mọ́. Lọ́dọ̀ Ọlọ́run mi ò jẹ̀bi. Lórí ilẹ̀ mi ò jẹ̀bi. Lórí ẹsẹ̀ wípé lórúkọ Jésù. Torí mo ti bá orí ọ̀fẹ́ pàdé. Mo ti bá Jésù pàdé. Mi ò jẹ̀bi. Mi ò jẹ̀bi. Jésù ló ní kí n máa lọ. Mi ò jẹ̀bi ẹ̀ṣẹ̀. Mi ò jẹ̀bi mo bọ́. Mo bọ́. Mo bọ́. Mo bọ́. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. Ó ní jókòó. Alàgbà. Bẹ́ẹ̀ni, Ẹnì kankan kò dá mi lẹ́bi. bẹ́ẹ̀ni. Jésù wí fún un pé èmi náà ò dá ọ lẹ́bi. Kí ni Jésù wí fún ọ lónìí báyìí o? Èé o. Èdè méjì ni. Mo bọ́ lọ́wọ́ òfin sọ bẹ́ẹ̀.
Mo bọ́ lọ́wọ́ òfin ilẹ̀ ilé wa. Mo bọ́ lọ́wọ́ òfin ilẹ̀ ilé wa. Mo bọ́ lọ́wọ́ àṣìdálẹ̀ ilé wa. Ìwọ òfin Mósè ò lè dá mi lẹ́bi mọ́. Mi ò sí lábẹ́ òfin Mósè mọ́. Mi ò sí lábẹ́ òfin ìlú wa mọ́. Mi ò sí lábẹ́ òfin ilé wa mọ́. Ibi ilé wa ò ní bá mi kọ́ wọ́rìn mọ́. Ibi ìlú yìí ò ní bá mi kọ́ wọ́rìn mọ́. Máa wí bẹ́ẹ̀ o. Máa wí bẹ́ẹ̀ mo ṣe ń yẹn ẹ̀bẹ̀ àdúrà yẹn fún ọ o. Àṣẹ náà ní kí mi pa fún ọ láwọ̀ mọ̀ ń palẹ̀ ọ lórí yẹn o. Has to, pass across to you. That's the authority I'm giving you. Yes, Lord. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Nígbà tí Jésù ti ní kí mi máa lọ. Now that Jesus is pé mo gbọ́. That I'm free. Why should I be bound? Hey, Jesus set me free. Hey, why should I be bound? Hey, Jesus set me free. Why should I be bound? Why should I be bound? So, mo bọ́ lọ́wọ́ ohun gbogbo tó máa dènà. Kò tó máa dè mí lọ́nà mọ́. Jésù ló ní kí n máa lọ. Ta ló ní kó o máa lọ? Mo ti bọ́ lọ́wọ́ dálẹ́bí nítorí jẹ́rí Jésù dá mi dé. Ó dá mi dé. Ẹsẹ̀ ìmọ̀gbẹ́lẹ̀ ilẹ̀ gbẹ́nà ẹ̀jẹ̀ Jésù tó fún mi. Wọ́n ti ìdálẹ́ bí mi torí. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Mo ní Jésù ní kẹ́ máa lọ lálàáfíà. Ayọ̀ lẹ́ẹ̀fẹ̀ lánú ayé kọjá. Àwọn ọ̀run ò dá ayé lẹ́bi. Fún ẹni bá fẹ́ pòkúta lórí ayé yín òun ló máa jẹ̀bi lórí ọ̀rọ̀. Gbogbo àwọn tó jókòó tì ọ́ pé kò ní ṣeé ṣe tó tọ́wọ́ lé ọ lórí ní kankan náà máa yọ ọ̀fẹ́. Ẹ̀mí ìpẹ́ ń túká kó bá wọn kọ́ wọ́rin. Lónìí ọkàn ẹ̀ kó gbòmìnira. Nínú àìsàn yẹn gbá òmìnira. Gbogbo viruses bacteria tó wà mẹ́. Ẹ máa yọ tẹ̀lé kankan. Ẹ máa yọ tẹ̀lé kankan. Gbogbo ẹ̀mí òṣì ẹ máa yọ tẹ̀lé kankan. Gbogbo orísun ìbànújẹ́ ẹ máa yọ tẹ̀lé kankan. Gbogbo orísun ìlera ẹ máa yọ tẹ̀lé kankan. Ògo ni forúkọ náà. Ní orúkọ Jésù mo gbàdúrà. Jẹ́ ká mi yẹn dún dáadáa. Lórí ẹsẹ̀ rẹ̀. Ṣé Olúwa ṣeun láàárọ̀ yìí? Tó bá rí bẹ́ẹ̀ sọ pé Olúwa mo dúpẹ́ láàárọ̀ yìí. Mo gbọ́. Mo dòmìnira. Mo bọ́ lọ́wọ́ ìdálẹ́bi. Mo gbọ́. Mo bá olórí ọ̀fẹ́ pàdé. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá farahàn. Jésù tó kú fún oore ọ̀fẹ́. Òun ni mo bá pàdé láàárọ̀ yìí. Ó kú fún oore ọ̀fẹ́. Ó kú fún oore ọ̀fẹ́. Jésù Olúwa wa. Jesus' name we pray.